Bọ̀ sórí ètò ẹjọ́ bẹ bá ṣe ń wọlé ẹ máa bá wa ṣíà ẹjọ́ mo kí gbogbo yín bẹ ṣe ń wọlé ẹjẹ́ ń polówó náà kí wọ́n kí yín dáadáa ẹjẹ́ polówó ọjà náà kí wọ́n kí yín tẹ̀sọ̀ tẹ̀sọ̀ tológun tológun ẹ ṣe tẹ́ darapọ̀ mọ́ wa. Magic Touch. Àfi bí okùn ẹ̀ ló ṣe ń ṣiṣẹ́ o, wọ́n múná dóko kò sí yẹ̀lẹ̀yẹ̀lẹ̀. Èwo ńlá kan fa làpòlò lórí àwọ̀ tí ò dùn wò. Ilé iṣẹ́ Magic Touch Skin Care. Ó tura wọn lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn náà ṣe ojúlówó skin repair tó so àwọ̀ tó ti bàjẹ́ di tuntun. Wọ́n ṣe pedicure, manicure, facial, body scrub, body wash, massage, body wax àti onírúurú ẹ̀. Ẹ tẹ̀sí bí ayé ń tẹ̀sí o níbi omi ẹwà tó kẹ́tọ́ tó gbẹ́dulẹ̀. Káwọ̀ ẹ̀ gbọ́wọ́ tún wọ̀ wá ń tà. Ilé iṣẹ́ Magic Touch Skin Care. Wọ́n ta àwọn cream tó ṣiṣẹ́ fún èyíkẹ́ ìyàwó ènìyàn. Bíi bẹ́wàjì set, body gloss set, face mask set, wet patch set, stay young set, sunburn set àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adá má bẹ̀wà tẹ́lẹ̀ alpha set àti melato set tí ojú rí melato caramel set. Pẹ̀lú Magic Touch Skin Care, gbogbo kúrukù rárá ti kan rọ́rọ́. Wọ́n ta àwọn cream tó ń gbẹ gbogbo dúdú tó tó ara dànù. Kí nákú set tí wọ́n lọ sí gbogbo dúdú ẹ̀yàn wá kókó sí. Sista Moríre, sista mi welcome ọ̀bọ̀ ṣe wà pa. Sára gbé. Ajíǹdára máa jẹ́ o. Àti ìgbópadàlù olóbó bẹ̀rẹ̀ o. Gbogbo àwọn sẹ́ẹ̀tì yìí ló wà lóríṣiríṣi. Ìsáìsì títọ́ lórí tẹlẹ̀mù fi ń túra ṣe. If you no get good skin, hide your face. Ó ti dọ̀rọ̀ àtijọ́ o. Pẹ̀lú Magic Touch, gbogbo product wọn ló wà ní cream àti oil ẹ̀. Ibikíbi lórílẹ̀ èdè àgbáyé nọ́mbà ní fi ọjà ránṣẹ́ sí o. Èròjà tó múnádóko lọ̀rí àwọ̀. Ilé iṣẹ́ Magic Touch Skin Care. Wọ́n rán wọn dànù tòkè tilẹ̀ lẹ́nu iṣẹ́ tó ń ṣe. Ọ̀dọ̀ wọn ò mọ̀ rárá. Ẹ kàn sí wọn ní nọmba 23 Owa Street, Aji Bus Stop, Wájèyí, Lagos, lórílẹ̀-èdè Nàìjíríà. Telephone 08038190844. Lẹ́ẹ̀kan sí 08038190844. Ní Instagram, magic_touch_skincare. Ní ẹ tẹ̀sójú ẹ̀, ó máa gbé gbogbo ohun tó ń ṣe wọ́n wọ́n ta. Ilé iṣẹ́ Magic Touch Skin Care. Àwọn gan ni idẹ́ dandan fún ẹwà àti àwọ̀ tó jojú ń gbèsè. Ẹ káàárọ̀ ẹ ká sàn án. Ẹ kú ìrọ̀lẹ́ ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, àwo yín, ìmùlẹ̀ yín, gangan kò gbèrègbè wà. Ṣé dáadáa ni mo bá yín? Sálàáfíà àlẹwà, ilé ń kọ iṣẹ́ ń kọ́, ọ̀dẹ̀ ò dàbí. A kú ewu oṣù tuntun àti ọ̀sẹ̀ tuntun. Ọlọ́run á jẹ́ kó tù wá lára o. Á jẹ́ oṣù ayọ̀ àti ọ̀sẹ̀ ayọ̀ fún gbogbo wa lágbára Ọlọ́run. Gbogbo ohun rere tá a kó wọnú oṣù yìí á túbọ̀ máa lékún kò ní pẹ̀ dín lágbára Ọlọ́run. Àláfíà tó le, ara líle kokoko
l'Olorun a fi da wa ni ola ara wa oni lele ya alele alafia la se ledumare lagbara Olorun ire ayo ninu osu lo ma kan wa ibanuje ko ni kan wa ba se bo sinu osu baba yi ohun aburu ko ni ba sile mi ati yin ko ni ti wa meru lo lagbara Olorun emi wa to bere na lo ma laja Olorun a ka wa meni ti o la tomo tebi tara toko taya ninu osu ti a wa yi ati ninu odun yi lapapo aburo ni ba sile wa battle for won ni bo senu ona wa gbogbo wa patapata la jo ma peju se odun tutun ti a wa jo panupo fi ogo fun Olorun to da wa ti a jo dupe a ni pedi lagbara Olorun ade ni wara wa ti eje ka se pele eje ka se jeje e de je ka ma gbadura Olorun a ka wa meni ti o la ni gbogbo bi ti aruwede ta te gbode mo ki yin le kan si pe e kabo si ori eto leni e se ti e darapo mo mi be se wole e ma share be se wole gbogbo yin be se wole ni mo ki yin mo mi Esther Aderonke mo ki yin ma e kabo sori eto Adeyinka Adeyinka Adebimpe e kabo ma e se te darapo mo wa gbogbo yin patapata mo mi Lola Odulami mo ki yin sister mo rire mo ki yin Arike Adeleke gbogbo yin pata ni mo ki be se join wa Aminat Oreoluwa Ijowu mo ki yin e kabo sori koni yin lagbara Olorun a ni wara wa ti o a ni gboro aburu si ara wa e ma flag wa o so je ki ma fi yen so oro ti mo fe so lo lori nkan to nlo lori Facebook aku bo se nlo eyin eyan wa seri laye yi ko si beyan se le bo iro titi to ba pe to ba ya otitu a jade nkan ti mo mo niyan ko si beyan se le bo iro titi to ba pe to ba ya otito ma jade e ma ba mi te love and like seri oro lizi ati anamayowa mami water seri oro won eniko ni ija won se bere afi ta yeyan o ba fura loku but won bo won fe ko jade in fact ko ki se lizi ati anamayowa nikan no nja otito oro be mo so fun yin yen ko ki se lizi ati anamayowa nikan no nja lizi gbogbo eda laye to ba ti jari pe abosi ni won fi bere ore won no fi bere ife won iru nkan to ma hende lele iya to ba wa nje won ni abi abosi yen ti won fore won bere won ni choice da kon ma mu mora won ni mi ri comment wa gba mi lo sele so flag mi ni tori mi ri comment o iya to ba nje won ni abe abosi yen won ni nkokon ton fe se si ju kon ma mu mora lo ile ta ba ti fi tomo iri lo ma wo eni ti o ba ti ni fi ara e ko le ni fe eyan kokon mi ro pe ninu odun mo ti soro lizi rara mi ti soro rara ninu odun ko se ti beru ko si igba to le kankan gan aduro ti pe gbogbo kini to nse yen teyan ba ni keyan ma ba se gbogbo kini yen ko wo te gbogbo drama yen ko se ti ri ile ton ba ti fi tomo mo ki yin o en to message wa yen iri lo ma wo ti mo so
ti e ba e je ti koko soro ni panamayowa ti e ba wo anamayowa dada e ma je oro ti mo fe so mi ko sabosi ko si koko ko si mi e mo pe mi o n paro bi ko ba se ri ni mo se ma so mi o ko soro fracas iko ta ri ni mo n so n pa bo ti pe te ba ran ti pe mo ti soro nipa eri ne odun yen won se nkan kan fun bisina ni nkan kan sele won wa se nkan kan abi se gba ti won fi ja ti won nora won yen ni ton na o da wi pe time ton na o da wi pe time yen mo se show kan mo wa pass message si bisi mo ni bisi ta ba nja bi ti kakuko mo ni ko lo joko ko ronu ara e eni ti o da keyan wa loya seyan keyan de sore bo eni to ba fe se fun je ko je ni to mo eni to ba se ore fun gba fun muri ni gba fun gbada eyin eyan ti ma se mistake o e so fun mi gba fun muri ni gba fun gbada eni to ba wo pe o n se ore fun o le ku fun teni yen o de ri e te pe ko ran e o ba ku o ba ya were ko ran ise ko ran ise eni yen believe lori rodorodon to nse wi pe boya o fe fohun trend abo fe lo ohun ori bi pe ohun lo ohun sore fun e ori lai ori bi pe ohun lo ohun sore fun e mo so fun bi sin gba yen wi pe ma gba iku oni kuku ma ru elu eleru sori ko fa titi e lowo a shon flag mi ni abi ki lo sele mi ri comment bo mo ri love and like sha che sha n gbo mi te ba tin gbo mi ko si wala che n gbo mi okay, and to send message si mi. Oruko to wa nbe bon se ko fun mi. Oruko to wa nbe niyan. Ko se wrong place. Oruko to wa nbe niyan, oyin Damola because account ye ati lori nbi bai. Nigbati a fe se birthday giveaway ngba ye. So ati lori oyin Damola oye ko mi oyin Damola oye yemi e je bo se ko omo to send e si mi oyin Damola oye yemi oye ko mi nkan to wa lori e niyan so e je ma boro mi bo ile ton ba ti fi tomo iri lo ma wo mo soro yen fun BC nigba yen se ri BBC ba se ma so pe BC BC ko stable to irin ajo ti BC rin pelu lizi o yato e je ka so toro ba se ma so wi pe BC ko stable to irin ajo to ba li o mu fe ke gba analysis idan kon flag mi ko ba lizi rin irin ajo fracas boya BC o wo pe ohun ba celebrity se boya ko de ni eleni o ko ri celebrity sonu ko ri celebrity ri so o wo pe well ohun ti pade celebrity niyan irin ajo to ba BC rin o yato gedengbe si awon irin ajo to ma rin ninu fracas tori pe se o pe BC normal ninu fracas BC o stable loto o ma lo sodo eyan kan o ma lo si to ba wa nu team ele to ba ri pe team yen o ti won ti dowo ru a tun bo si other team a sise fun won a ma ba won to kuro nbe a ma ba won ja
bo se ma se niyan no se ma pe ni London weather ero ti but still lazy ti e ba roti anamayo wa ta mo tele o le paro fi se show le se gbogbo e but oru ara e ko ki paro lori oru ara e 20p abi bo lo ti ma lohun raso yen eyin ara London to ti ma so ngba yen so aso to ba wo aso ye to ra ko ki live fake life o ja ke yan mo bo un se to bo un se mo ko ki live fake life ngba yen eri pe gba to di pe o sise fulizi ni alamayo wa ma gbe ogun baba eri lo ma gbe sorun lorun ate kodoro lohun na bere si gbe igbe aye fake life lo bere se pa lo bere se paro ha ohun awon kini to nra yi e kini ko kini ni se o be si ni se awon kan to ki se tele a ma paro o ojo to koko gbe irin buruku tan so yi de mo ni ta lo di ajagaru bc anamayo wa ta lo daga yi ajagaru lorun so gbogbo boya gbogbo ru awon nkan yen na fi mu mole mi mo tori according to bo se soro lana o ni lati 2019 lohun ti wa pelu lizi lati 2019 yen won jo rin ajo risirisi irin ajo epe irin ajo kawaparo irin ajo fake life lori risirisi nkan na jo se na jo se papo mo ranti pe mo wa lara awon eyan to so pe o mo bi si to tele e bi si oni pe gbe sile bi si on pe lodo eyan be o duro ti boya tori nkan tawon eyan ti so boya tori ogun baba irin ton gbe fun anamayo wa ngba ye to gbe sorun o sa de duro ti pe ani iku ni o awon ajo ku ni o ko se ti bi si o le woju e nitori lizi ko si eni ti bi si anamayo wa ti o le woju e tori lizi ko si nkan ti ko le se tori lizi riba to lo si talking gbaye lo ni mami mami lizi ajo win mami lizi ajo win won ti ra won awon no ra kini fun mi awon no gbe mi wa talking no gba hotel won ti fe fowo pa temi je owo to fun mi ti poju o wa no binu e pe won binu e won ba ija so boya ife ti oni ti bi si ni gbaye to ni si lizi to ro pe kokon ma ti ibe jade o ni o je ko riran pe lizi o ka eku nkokon won ni pe ka fowo wewo o lowo fi ma mo gbogbo awon to wa nbe ni si ika ni won emi o ni pe ka eja emi o ni pe ka eja o le support e to ba fe support e bo ko ti e da duro pada ni Mommy Anamayo wa international to nje o so omode ninu kini ninu fracas yi obisi o ki se omode rara to ma ka speaker to ma wa ni speaker wo lo je ya fracas ju bisi wo ni o ti rora nje fere ko to di pe o lo ropo mo lizi igba to wa ropo mo lizi ton wa nje ya yen lo dindi ton ba ni pe eyan so nkan nu sinu fracas bisi bo ti e je pe awe ri ba kan tele bo fine bisi fine gan eni te ba ranti bisi gbogbo gba to se nse show bisi fine gan awe o so nu sinu fracas oruko e gan because anamayo wa bo ti e je pe awon eyan mo wi pe o stable ki duro sibi kan but awon eyan ni fe ibi to ba lo tun ti de wa tun tewo gba e ibi to ba tun lo nlo wa tewo gba nbe to ba de tun gbe Jesu de po fe bere si gbadura fun gbogbo omo te ti se pe fun awon eyan tun ma be sami ni awon eyan wu e boyo o se ti won wa wu e won wu e bi si iwo na gbo yo omo odun to pera e 46 years o ni freedom ara e iko te ba ri ke pe o eyi te fe te jo nbu abo si papo iko te e ri pe ninu nkan ti mo so si mi so ninu pe kan ja
ton ba ja wa lawon ti won ba ja wa lawon ija won o dan koko fa wa ija won ba se so wi pe PC ko stable be ni ti rin ajo to ba lizi rin e gbagbe bisi ja ja diju bisi o wa paro ninu su e lana pe wo nbo mo ja o ki bo mo ja o ki se nkankan iwo o se pe fo mo o ba yan ja pelu omo o mo ya awon omo eni to so pe ko ku te n pada bi le lori te jo se adabi le lori te n se pe o mo ya awon omo eni tele tele ko to jo elizi o ma se gbepo si e gbepo si e but ko le to yen fun e bisi ko le to yen fun e o ma so pe e gbepo si bele ba se kini gan gbepo si but ko le to yen fun e tele tele o wa so iwo kan like omo yen ni bi won se ma se fun gbogbo omo rara bo se ma se fun gbogbo omo ko tori arin yin to ti daru o pada so ti soro ninu oro yen oni pe tori pe won fe ba aje ajoko tadeja oni won wa lo gbe ota e mi mo ta e to nso na mi me nto reverse oni won wa lo gbe ota e to wa lara awon to nu e oni won gbe mora oni so awon ton le seru nkan be ye fun e tawon na ba nba yanja ti won na ba nbe ni ton ba ja to ba nba se ko si baje nbe ko buru ko baje oni ko si baje nbe oni o fogbon so pe nkan to sele ti won na se nse nkan to nse niyan but ma so pe tori po like omo kan omo to ti se pe fun like mo ye gba to ti pe lasewo to ti pe loruko orisirisi emi o le tori pe e fe ja kini eja kilo kan mi gba ti mi o ni team to fe wa ba mi sise mi o le gbe to fe ya wa sodo mi bisi o fa eseyin gidigan iya inu fracas ni wo je o ba won joro e o ba won joro e ninu oro to de so lana bisi o kan se gbogbo kini yen ni ko se pe ori nkankan gba nbe abi nkankan jade fun abi nkankan yo fun e ti lisi gbe se fun e ninu oro to so ni o ninu awon alaye to se lana ko si wi pe boya nkankan sele so tawon eyan ba be o le gbo pe boya ka rin yin ma fi daru but lati pada lo si be ma lo pe egbe ni ma e lati pada lo si ibe lati ma lo pe egbe ni mama e bisi o wo si gidi pelu nkan to so jade lana awa ro po n gbadun awa ro po n se nkan fun e pe boya nkan to n se fun e o no mo ki yin ozi best godwin mo ki yin ma no caller id e kabo awa ro pe won se nkan fun e gidi lo fi wo pe dodo orun isu laparo ma n ku si nkan to wa se mi lanu lara bisi ti mo se se so ngba ti won fi na ti wa la sele si ngba yen ohun ni pe to ba ewo ojo ti won na lo ma je kara ida ti ota bisi ba ku nigba yen ti ota bisi to ba ku nigba yen nkan ti lizi a se lo se lojo na ko tete jade awon ti won ti bisi o so pa ohun sise fun gbogbo won ti jade won ti faraya lori kini lori Facebook soji ya de bi pe gbogbo won lori sirisi won ti jade ton faraya ton bo se nda bisi lebi lelomi na nda awon to na lebi lizi to wa je pe bisi fe ku fu gogon lizi o tete jade igba ti lizi wa ma jade mo play show yen gba yen awon eyan fe ma wo pe ki lo kan mi lojo ti mo se show yen tori bi igba ti mo defend bisi ti mo ba lizi jani ni mo se show yen lojo na tori ala temi ko ireje mi o like e ara mi o like e tori e le mi se so pe o fracas o se fracas o ni be mi se ma se fracas temi mi o lota nigba ti bisi ma jade ti lizi ma jade o ni kawon eyan calm down lori anamayo wa o lo lo keko ni o ni pe o lo keko
o la won yan kan ro pe anamayo wa ngbija won nja fohun oni ko ja fohun pare lo nja fun ojo ye lo kokko so statement pe ohun o se fracas bo anamayo wa oni fracas ni ojo yen lo kokko so eyin te ba ran ti show yen ati gba ti mo wa analysis lori e e ba mi thumb up ojo yen lo kokko so pe ohun o se fracas but anamayo wa oni fracas ni oni kawon yan calm down kon se kini ko mo wa ire yan wo lele e ma flag mi o e je ko gbo nkan ti mo so thank you oni oni fracas ni oni nkan to se fura won no jo gboro e lara won pe so anamayo wa lo kogbon mu ni he to ba je wi pe o ku ni nkan to ba je wi pe nkan ko se nkan Lizzy ni lati ma ran awon eyan leti pe okay nkan ton fi ma ranti wi pe oni fracas ni bisi oni soji to se pe fomo ohun soji to bo ohun ja to se pe fomo ohun to se gbogbo e oni anamayo wa de tun lo ni peace pelu e bebi yen o dari ji eni kokan ninu yin to dodo oro ba dile ka so ko dari ji eyan kokan Lizzy ko da ko le dari je eni kokan ninu o de ma so ko paro oni gbogbo eyin te ti se show fohun ri patapata o la lomi ninu yin sun ojo ya isiwaju olohun o gbagbe ohun o de dari je nikan kan ninu yin ka wo yan wa ma ba mu sowo a wa sese so pe afa won ti won ti bebe ta won jo nse leni o ma so dada bet bi si o se show fun Liziri mi ro be toyin lo ma nba igba ti oro toyin le ti ija toyin le kokokokan bi si o wa pelu awon to duro ti Lizzy ati mama o wa pelu igba ta siri tutu tawon yan ri pe leyi la laseju pe Lizzy la laseju bi si tu duro sibe o tu duro sibe o nse so lo Lizzy ni lati ma so lojo yen pe o wa ran awon eyan leti pe e kan ro pe anamayo wa nja fohun ni ko ja fohun oni fracas ni wi pe kan wo soji bi soji se se pe fomo ohun to bi si lo ba pada bi si nba se oni bi si lo ba pada pe bi si nba se bi si ni peace pelu e iru e na ni nkan to se ni ana bi si to ba ni iwo na ti wo na ba ntoka si nkan to se lori Facebook o to be oju be lo fun e o le wa lori iduro nigba to fi se show ta won yan ma nwo e o le wa lori iduro ori iduro ko se show 5 hours bi si nigba yen o si nranu gba o ri anu gba awon eyan gba fat fun e awon eyan tun fun e ni nkan tori bo se ma so rara e awon eyan ra nkan fomo e won a tun ba iraja won a be iraja gbogbo nu container e bayi mo ti gbe segbe ara won ri gbogbo gba ta se fracas fracas mo ti gbe before ko to ma ba Lizzy se ati gba to bere si se gbogbo nu container e bayi o ma kun ni o ma kun o ma kun o de tun ni store to nko ja si ninu e lawon eyan ti ma pe e ko gan o ki je ka gbadun so e awon eyan ma pe e awon fe raja awon fe raja a mo igba to sele lotito da igba to fake online lo a mo igba to sele to nta dada to make owo jugba to fake online lo bi si awon eyan ma pe won fe raja awon to fe tuta won ma wa ku oja lowo e awon eyan tun ma sanu e won tun ma se nkan fa won mo e on ri ipolowo gba awon eyan gba advert fun e lorisirisi nigba ye teyan ba wa tori isujo e obi o ye ko fi o ye ko suna fun ni ya mi mo bi mo gba owo yen eni to wa ti tori e so gbogbo kini yen nu to so ra di ota gbogbo eyan bi si tori bo se wa ninu fracas o ma nse show show ika lo ma nse to ba fe ba yanja omo lo ma nlo fun
But awon eyan si tun like e be tori pe ko awon eyan si tun like e be tori pe ko ki pe to ba ti se be yen bayi wa tun sare jade gbogbo omo to se pe fun wa wa sadura fun won pada ko to tun bo sinu team mi ko to tun bo sinu team mi wa wa sadura fun won pada gbogbo omo to ba se pe fun so kini yen je ka awon eyan like e won ki take oro serious to ba nja to ba se pe won ni weather awon eyan ma rerin won ma fi rerin ni awon eyan o ki binu si e awon eyan like e be won like omo e won like awon omo e ko si nkan to se awon eyan ma rerin igba e ko ni video fe je abi kilo so ngba yen ti kini e go viral ogo e orora rogo e lo die awon celebrity tin gbe e to ba se video awon celebrity tin gbe e won tin lo voice ni lori TikTok to de rora n se titi e ta won eyan ti mo e be tori pe e fi ete yan ba soro ngba mi e ma n fe ti fracas gbo e ma n fe ti fracas gbo te yan ba soro nigba mi mo ma pada soro KB oro KB Kebi so nkan kan nigba ti Jalizi to se bere. Se mo wi pe ko to di pe abosi pa opolopo papo mora won. Awon eyan jade won soro fulizi. Gbogbo speaker lo gboguti nigba yen wi pe son fi ja se eni. Wi pe se won fi ja se eni. Gbogbo speaker patapata lo gboguti. Dike wa so nkan kan gba yen. Ko leleye. O wa soro ko ni pe gbogbo wa la mo pe DKY ba Lizzy se da. O wa ni pe eyin speakers ten lo ba Lizzy. Olohun o so pe ke ma lo ba o. O ni e mo pe ohun ba se dada. O ni nkan to ohun ba so fun yin to ba wu yi ke gba to ba wu yi ke ma gba. Eyin te ba ranti oro ti Kola DKY so lodun na. Oni to ba wu yin ke gba oro to hun fe so yi to ba wu yin ke ma gba olohun ba se dada oni ko se ni to ba se to ohun ninu gbogbo yin oni ba Lizzy se ko so ogun enu oni pe ba se ko so ogun enu Kola DKY so oro yen lodun na oni ti oni gba to ohun fi ba se olohun moye followers ohun to ohun lose nigba yen o ka orisirisi nkan to sele si nigba na o ka orisirisi nkan to sele si nigba yen nigba to se de awon kokan to ye pe kini won sasa be Lizzy won da group sile awon eyan po leyin Lizzy nigba to se bere mi ni paro fun yin awon eyan po ni eyin e awon da leni awon kokan to duro nkan ti mo foju ara mi ri ni mo so se mo wi pe igba ti jale mo so fun yin pe mo wa ninu group won mo so fun yin pe mo wa ninu group won awon kokan to duro tori bi si anamayo wa na se duro iko ti mo foju ara mi ri ni iko ti mo fi oju ara mi ri ni bi si o le pin kini fun won recharge card o le pin fun won boya 2 times ninu ose kan e fun won ni 5k ninu ose kokan ta ma pin owo ta ma pin recharge card fun won tori bi si na se duro tori bisi ti bisi ba kuro ni eyin Lizzy leni Lizzy ma lose fans e gbagbe Lizzy o ma lose awon omo ninu warriors yen tori bisi ni won mo bisi lo mu won duro eni ton tele gogo ki se give away fun won ko ki fun won ni nkan eni ton tele e ti moro ti temi bo ba se ri ni mo se ma so eyan binu kokan mi o wo re wa sori Facebook eni to tele gogo ko ki fun won to ba je mi ori ni because nigba yen ninu group
awo n ba wo kan me a ma wo kan to ba nsele ni a ma wo kan to ma nse gbogbo gbaye ni mo ni opolopo oju awon omo warriors yen ni mo ni oju won lowo mo ni phone number won lowo mo ni phone number won lowo tori won a se update si be won a ma bu ko gberegbe gbogbo won a ma comment won a ma se pe won a ma se pe fun ko gberegbe won de mo pe mo wa nbe ti mo nka won yo opolopo eyan lara won ton suspect won pe awon yen ni ko gberegbe opolopo lara won ni won yo ngba yen ton suspect won pe awon ni ko gberegbe awon ni ko gberegbe so won ma plan nkan to fe se fun page mi bon se fe flag mi bon se fe report mi bi se a se video fun won be a ko won bon se man flag bon se man report video kon ma lo report awon eyan kon ma lo flag awon eyan gbogbo eni man ri so ti bi se ba fe fun won lowo a ni kon ma to ba fe fun won ni recharge card a ni kon ma drop account number won ti bi se ba fe fa awon yen ni kon gba yen a ni kon ma drop account number pelu phone number won so popo ninu won ni mo ni oju won lowo ninu awon omo warriors yen be se ri mi ki n gbe jade emi o n jaja temi be yen iru nkan tin ba loju e lowo to ba wa fun mi to se were dada mo ma mo poke iwo asiko to fe sesin lele tori mo farabalẹ ko oju won mo ko phone number won gba yen oruko ton ton fin gbowo ton je gbogbo e ni mo ko nigba na let me gbe jade elomi mo ma lo sori profile won won ki fi comment tin ta o ninu group nothing lo mo ma lo si be ma screenshot oko won gbogbo e nigba yen nigba to ju ogun le oko won gbogbo won ni ma ko let me gbe jade mi gbe jade di ola bi si wa fi gbogbo ara si won o fi gbogbo ara si niyan lizi se nkan to se nigba yen gbogbo awon eyan ti won gbon pe ha anamayo wa kini kan o ka mu won down o ni kan ma worry o ni se ro pe anamayo wa nja fun mi ni anamayo wa oja fun mi o nja o ni fracas la anamayo wa won mo bo se ma handle ara won mo mi anamayo wa o wa okay o lo le lesi ni nkan to so ngba ye niyan ni mo se wa se show ti mo se nigba na ni mo se wa se show yen nigba yen gbogbo ara ni bi si fi ja lo fi duro ti lizi se wa ri awon ja yen ti wa nle ti pe ti pe be tori iya kesetti ni bi si man ti ju iya kesetti ni bi si lo man ti ju te ba ranti birthday ti bi si se ni 2022 bẹ́ẹ̀ tó ṣe ní 2022 ó ń tró ṣèdì lọ́dún yẹn tá a kọ́ ọ̀tí ẹ̀ tá a ń gbé káàkiri ìyá kẹsẹ́ẹ̀tì ló pè wọlé pé kó stop show yẹn kíní kan kíní kan gbogbo wàhálà yẹn ti wàálẹ̀ tipẹ́tipẹ́ èmi wọ́n máa ń wo bí sí pé irú ẹ̀ dáwọ́ ni ẹ́ ìgbà tá a mọ̀ ẹ́ tó wà nínú fracasi ńgbà yẹn orí ẹ̀ ṣì pé náà ó ní kó ń báyàn ṣe o fẹ kú fún ko to ba se show ko ni share ti ibi ti won ba ti fe wa su kuro nbe ni to ba je pe speaker tutu ni e a ni pe eru n ba e lati da duro bi si ori pe mi so ran pa ija yin to ba wu yin eja wa lale aye yin niyan to ba je new speaker ni e a ni pe eru n ba e lati da duro oju to ti roku to ti rosa ninu fracas ni e to ba se show ko ni si ai ti speaker mi ba de leyin e lola a gbe sori e se bi nkan ti ara ki lo ruko ki lo segeya se bi nkan tara segeya ogba niyan ti segeya fi kuro nbe nigbati ko de to npere ni truth hunt ti o de se asegeya ri to je wipe niyan lo ma nse ni gbogbo gba sebi nkan pẹlu nkan to bi segeya ninu to fi kuro
o wa ti di wi pe to ba nse show titi e eyan koko ni wa wo e bi si afi to ba so po fe se give away no ma wa o ba de bi wi pe o je ka awon omo yen mo pe jare lo nja de bi pe to ba nse show gan awon omo egbe gan tejo ni pe nse worry won ki share won ni wa wo e won ojo meji to so po da duro wo bi page se boost wo ba won yan se awon yan se wa sori page wo comment orisirisi awon ti o ti ninu fracas mo gan wo nkan ton ko fun e sori page to ba ko waju si eta to ba ko eyin si eta to ba ku wo nikan wahala le aye eniyan to ba tiru ara ipa bi si nibi ti won ba ti feyan eyan ma fi ese re ese eyin eyan ma fi dele nbe ni won fe ninu warrior te nse won fe rara page e gogo page se patapata lo lole oruko e gan ti o ba je nkan to se idopolopo fi roti pe yan kan be bi kan to nja na mayo wa ti o ba je nkan to sele lowo lowo lawon eyan kokan fi roti pe eyan kan wa nbi kan o to nje na mayo wa ejo yin te ba sejo iwa e wo so yin lati sese bere o ejo tori arabirin ta gbe sibe to ni diran lowo wa eyin te ba se enjoy wa ejo tori olohun e ba wa ran won lowo e ja safe life o nkan to se lopolo atemi yi fun lara mi nkan to se ni mo se ran ti pa eyan kan ma nbe bi nkan to nje bi si so yin soro won ni share won ni bayi dasin kokan to ba nse ko se so ko se pe ko fe ku o wa tun ni nkan kan wa tun gbe wa gbe picture lizzy wa ma ko ri mommy e o mommy e o ninu gbogbo awon to ntele lizzy ko se ni to celebrate lizzy to e ko ni share o se so o celebrate lizzy atoko e bo to ba je bi awon ara ata ti won si ninu team aba awon omo to de leyin e no gbe kini e no gbe picture to ko orisirisi o ma share awon beti wo ko ki share oga mejo ngbenu ko ngbenu oko wa ko lori Facebook to ye pe gbogbo yi pade araye lori afefe apade ara wa lori afefe BC o so ori olori awodigbe titi e lo se iwo nikan le yan ton ba lizi se awon eyan mi na ba se na but won da duro saye won won ja won baja won da duro saye won ojo to ba fe support e won a support e but iwo o gbe eru eleru o gbe sori o fa titi e lowo wa wo ra ile ni bisi won ro le meji lati te si e loju gbogbo eyan de so fun igba yen o gbo eyin lo ndo lo kuada won so fun e o gbo oti soro le mi ba so to mi o si nu pe ki wa ma jojo pe a na mayo wa o fe se show o se show o se fun re o se fun ki lo fe so ta ti gbo npa lizzy ki la gbo npa e kini nkan to je tutun nu aye lizzy kini nkan to je tutun nbe abolo ngogo ti funra lara e se dajo e ni o wa di eru fun egbe bi se mo po ti dagba to yen o ti lojo lori o wa di eru fun egbe wa ma pe egbe ni mommy e wa ma pe egbe ni mommy e won ri e mo ranti ojo kan o se show lowo wa pe wole bo se pe wole awon nkan to fe ma so iwo fe ma correct e pe mommy mi ko ri be se so ye kini ko nigba kan e mo wa nbe o ni lati yu e kuro speaker to roro ti wo fe ma ta ko titi e o yu e kuro lori speaker o ni anamayo we mo kan to sele mo ma pe yin ta ba pari show ko fe ka awon eyan gbo nkan to fe so ko fe ki awon eyan kan gbo nkan to fe so so ki wa ni nkan ti ki lo n ba ka bi si
seri gbogbo yin ko si nkan to sele se yon kokan nu yin si kaluku lo ma jere se owo e ti e ba te wa ti gbogbo nkan ro se e fe jaku laye yin ni e fe layo gbogbo eni ti libi tori yin o pe de gbogbo eni to hun ba ti mu lota to nse pe fun eyin na ni lati mu lota ke ma se pe fun o ti fe so gbogbo yin di ika o ti manipulate ori elomi debi pe aye elomi ti baje o ti manipulate yi debi wipe e ti ri dudu loju yin gan dudu tin jo funfun o tin jo red loju yin e le daronu mo e mo baye se ri mo e ti di ika mo mo pe awon nkan ti o nso lori show e a ti ma affect life yin debi pe ninu ile yin gan e ti ma fi wuwa si alabagbe ore oko e bi ara yin e ti ma fi wuwa si won e ni trust eyan kokan mo eh ni trust eyan kokan mo because o ti je ke ri awon eyan bi wi pe o ti je ke ri rayi bi pe eyin le logun ju laye o ti je ke ri rayi pe aye odun o ti je ke ri rayi pe eyin le logun ju laye o ti je ke ri rayi pe ke ma ba awon eyan se o ti je ke ri rayi pe ika ni gbogbo eyan o ti e ti so rayin do logun te ba loko e furasi te ba lore e furasi ya yin e furasi gbogbo alabagbe yin patapata le ma furasi gbogbo alabagbe ara ore yin ohun le ni lati furasi ikan ti lizi to so yin da niyan ta yi o ba wa ma se yin ti o ba je wi pe eyin gogon ya ika funra lara yin e se sister mi godu godu e se go eh ti o ba je pe eyin gogon ya ika funra lara yin e ja nibo le ti riru eri keyan ma ja ko ma tan keyan ma ja ko ma tan ibi ti mo ti gba pe opolo gbogbo yin ti ku niyan eyan wa mu opolo yin tori pe ori popolo yin dori kodo ko si o ti wo pe bi tohun ba ti ti yin si ni won ti di opolo yin monugo owe lo npa fun yin gba to so pe awon kan bo hun jawo ti de won monugo eyin gogon na di opolo yin monugo se ranti won ni ke ma koruko yin ke ma so address ile yin gba yen eh gbo gba to ni ke ma koruko yin ke ma so address yin yen gba yen no sise yin lowo opolo yin ti joba ori yin ti dalu because to wa ye pe nkan se yin to te ti mo wi pe ibi to hun ba ti ti yin si ohun le nlo eyan kan abaja leni aleni yen ni Jesus lover to ba tu dola eni yen to ni Jesus lover ti journalist ko ba soro nipa eni yen eyin na o de ronu pe se nkan mi o ti ma wo ti ijaba fe pari a ma bi yi pe ta lo soro wa o a fe se show eyin o wa ronu yi pe se fe fi gbogbo ojo aye yin ja ojo wo le fe si mi e ti wa do logun aye o ti ba yin denu re ajo aye yin e raye rira yin mo e ti so gbogbo awon to wa ni ayika ye ti so won dota e ti so gbogbo eyan dota mo ki sister mi ajo to unique e kojo meta tori pe nkan to n ko si yin ni ori ni gbogbo igba hatred lo n preach fun yin ni gbogbo igba hatred lo mama preach fun yin ni gbogbo igba ko si oro ife ko si oro ayo e wa ma se alaja eyin na wa ma se pe e wa joko ke ro laye yi pe ija yi ojo wo lo ma tan ojo wo ni ija yi ma tan mo ro pe eyin da ba ni awo show mi ti pe ma ngbo ti ma so ni gbogbo time ti sise lizi e ma gbo ti mo ma so wi pe kò sí ara àwọn fans ẹni mi tẹ́lẹ̀ èmi ò comment sórí show ẹ̀rí sórí page ẹ̀rí o mo follow lórí Instagram
bo se ma njo bo se ma se gbogbo eye e mo pa won fans kan wa be won ni comment won ni se kokan wa kan ma wo e won ma wo to se won de ma like e won de ma like ko to se mo ma wo mo ma tele bo se ma njo ta Bẹ́ẹ̀ ló jìjì, ikọ̀ mi máa ń ṣẹlẹ̀ síyàn tó yòókì fura. Ní òjìjì, ìjà. Ṣé ó ṣe ṣẹṣẹ́ yìí ronú débi pé, ṣé báwo ni gbogbo ayé ṣe máa kórìíra èèyàn kan? Àbí ẹ ń tọ́ra yín? Ẹni tó yẹ pé òun fún rẹ̀ fake account tó ní kò ń ṣe kékeré ẹ̀yin tẹ̀lé nípa ẹ̀ṣẹ̀ warriors fake account tẹ́ni òun ṣe kékeré téèyàn kọ̀ọ̀kan ń lò so ẹ wá comment rẹ́gẹ́dẹ́ ẹ ṣí akíní rẹ́gẹ́dẹ́ ẹ sọ pé eléyàn ẹ láwọn èèyàn fẹ́ yín. Èèyàn mélòó náà ṣe iná ṣe TikTok náà sí jẹ tó ń ṣe oríṣiríṣi tó máa bú tí ó bá jẹ́ pé ó ti mú ọ lára ó like ìjà wọn á bú wọn á ṣe oríṣiríṣi fún ó ní táìmù kan bì báyìí. Gbogbo ayé ni mo wò pé wo ọ̀rọ̀ lizzy mi ò àkọ́kọ́ tí máa sọ̀rọ̀ lizzy nínú ọdún ìlélẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ ọjà á sọ̀rọ̀ ọjà á tajà á ṣe kínní bóyá nǹkankan ló bóyá ó rí pé òun ti ń lose fans ni o bóyá kò láyọ̀ mọ́ ni o ó dẹ̀ bẹ̀rẹ̀ padà ó bẹ̀rẹ̀ sí bá àwọn èèyàn. Ẹ wá rorí yín pọ́jọ́ wo lẹ fẹ́ simi èèyàn tó máa lọ gbé comment rẹ pé tí ò bá tiẹ̀ bẹ́ lára mú o lè reply sí kí kálukú bá ti tiẹ̀ lọ. Èèyàn tó máa jókòó 5 hours 6 hours fún comment lásán á lóun reply sí comment. Ẹ dẹ̀ rò pé ẹ fẹ́ sinmi láyé yín. Ẹ dẹ̀ ní láti fi gbogbo 6 hours yẹn kẹ́ fi wò ó. Gbogbo 6 hours 5 hours tó fi ń ṣe ṣò ẹ ní láti jókòó kẹ́ wò ó. Kí lẹ fẹ́ fọjọ́ yẹn ṣe? Ọjọ́ yẹn ti lọ mọ yín lọ́wọ́ ọdún yìí ti lọ mọ́ pọ̀ lọ́wọ́. Nínú ibi tóun ti ń rí ayọ̀ títí ẹ̀ òun ni ìjà. Nígbà tí wàá dúró pé wọ́n fẹ́ gbèsùbú nínú gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn tẹ́ ẹ̀ ṣòṣì pẹ̀lú ẹ̀ lénìí. Ta ni kò kọjú ìjà ti rí? Wípé sóun nìkan ni ta ni ò pé ní àlájà bínbín rí sóun nìkan ni pẹ̀lú ìjà. So òun nìkan ni a gbé comment a reply to comment a ṣe show kò dẹ̀ ní wá jáde kó wá ṣe give away fún yín pé owó tẹ fi ń ra data. Nínú yín ọjọ́ tí kan nínú yín bá fẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀ ó máa rọ òjò ìpele yín lórí kò rán ìyá yín kò rán yín ẹ̀yin lẹ láyé yín tẹ gbé kalẹ̀ tẹ fi ń ṣòṣì tẹ fi ń ṣorí burúkú. ọ̀pọ̀lọpọ̀ yín ti sọ nǹkan nù a wá gbé irọ́ wá fún yín ẹ̀dẹ̀ ní jókòó kẹtùrọ̀ mi ìmọ̀ lizzy rí nà kí ni mo fẹ́ ètẹ̀ fún kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀. But ìwà tó ń wù fún ẹni tí ò bá like irọ́ ẹni tó bá kórìíra ìbàjẹ́ kò lè máa tẹ̀lé lizzy pé nǹkan tó ń ṣe dá ó kàn wá sá sí abẹ́ fracas ó kàn sá sí abẹ́ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí ẹ̀yin kan ló jọ lójú. Ìwọ tó bá ti ń tẹ̀lé láti orí Instagram wà mọ̀ wípé ìjà rọ lọ́rùn ó láìkí kó máa drag àwọn èèyàn ó wá ṣẹ̀ṣẹ̀ sọ di iṣẹ́ tí ẹlẹ́dà ẹ̀ tó wu ẹlẹ́dà ẹ̀ ṣe tó yàn láyò tó wù kó máa ṣe láyé ẹ̀ òun ni nǹkan tẹ́ rí tó ń ṣe yẹn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó bẹ̀rẹ̀ tó tara bọ̀ dáadáa láti 2022 òwú ṣe gangan ló ń ṣe yẹn. Àwọn tó wá jọ bẹ̀rẹ̀ láti ìgbà yẹn ṣé wọ́n wà pẹ̀lú ẹ̀ mọ́? Rárá ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò sí pẹ̀lú ẹ̀ mọ́. Etí yín ò di ẹgbọ́n nǹkan tí ọmọlógo fún mi ọmọlógo ẹgbọ́n nǹkan tó sọ nà án ẹgbọ́n nǹkan tó sọ jáde lẹ́nu. No 2019 ló wá sórí Facebook tó lóun di oníkan welcome to fracas 2022 ló wá
o tin jaja yen ti pe ti pe lori Instagram gbogbo ja won ati toyin ija gbogbo won o tin ja ti pe ti pe se e wa gbo nkan ti teni omo logo so eni te defe ti tori eja te fe ti tori eku alakara ni ko fe keni keji di apo are nikan lo mo are nikan lo mo eyin ko wa wo wi pe aye yin ti ta to ba ni pe eyan paro laye lizi n paro e ri pe mi o yo so emi o n yo ro eyan so ti ma fe se show patapata ko jade epe to fi ma deru bayi yen o ti se to ju be lo fa wa yi ri gba to de wu mi mo dake eyan kokon le deru epe ba emi emi na lo alago melo yeye la ma fi se to ba se pe eto emi ba fa de bi pe mo ma lo ba lori isu emi mo ma comment mo ma pe wole o block account o go block number mi gbeyin ni eni to ba ti se nkan kini kan ko ni ma kiese nkule eyin to ba mo pe eja e ba ja lona eto ohun lo le se pe fun te ku taru pe ma ma bayin a lohun gbe pe bo e wa sare ma bebe ma so update e ma be ko ma binu epe olori buruku wo epe osiwo eni to ba gbadura ta du e ba gba ninu gbogbo yin ta lo gbadura nkan ti to sele si lizi ko sele si yin eh to ba lohun lowo lowo mi o ba jiyan tori mi dapo e o le lowo ko kan mi to ba lohun laso ko ba lohun ni gold ko kan mi mi o dapo e mi ki so nkan ti mi ba ri ejo no nbe peja but any right say won ba nse nkan ti o da ta ba ri online any right lati so ohun a ma ni adabi to ba koko wa bayan adabi to ba soro eyan gbogbo awon to ma wa analyze aye won se gbogbo won na koko wa ba se gbogbo won na koko wa ba ko mu show ti agbala Gabriel to se fun ko gbe jade nigba yen la ni soro e mo show ti agbala Gabriel se abibi ti ma yen tin se show to ti daruko e brother mi ase pa mo kiyin sa e ka bo sori eto sa to ti da oruko e ko gbe jade wa ma leni ti o ba wa fe oki wa fun en to ba ti soro wa lu kepe mole update mi ni mo tin reti e latana ka tu jo bere pada ba se ma nse pe ko jade ko se pe bo se ma nse bo o ma npe mi gba to nse adabi e gan o pe mi dada o pe mi gan gba to nse adabi e mi ni paro mo emi ni so nkan ti mi ba ri lizi o le ko le kuro ninu ija emi o mo boya se mo eni to ba ni ayo lo ma funyan o le funyan ni nkan to ni nkan ti o ba ni o le funyan kokan eni to ba like gbogbo igba ija only time ko te pe gbogbo speaker fi sile lizi o stop nibi te ti ma fura gbogbo igba ti ija won ati yabo ojo le eh se e le ri mi ki soro lori abi ki analysis kankan lori e mi da si mi soro npa e ani ninu odun yin akoko ti ma soro lizi lele mi dasi but ibi te ti ma mo wipe lizi ibi to hun tin ri ayo titi olorun lo meni to to olorun lo meni to wo inu ija lo tin ri ayo titi e o se mi lanu fun opolopo speakers te ti so ti toro ri te wa like as konsi tori pe fe gang fight e ti gbagbe nkan te ti so seyin bawo lawon eyan se fe believe yin mo báwo làwọn èèyàn ṣe fẹ́ máa gbà yín gbọ́ mọ́ àwọn tó bá dẹ̀ ń wúrú wà báyìí ẹni tó ń bá ń bá wọn sòtítọ́ ọ̀rọ̀ wọn á hètì ẹ̀ bọ̀ nínú wọn tó bá ku àwọn nìkan wọn á tún rò lẹ́lẹ́kejì pé ẹni òtítọ́ ọ̀rọ̀ ló ń bá wọn sọ ẹ̀yin tẹ̀ ń tàn wọ́n tẹ máa ń push wọn kan lọjà tẹ máa ń ṣe ránkà dédé fún wọn èpè náà máa ń gbé yín iṣẹ́ lẹ́yìn epe no ma n gbe yin ise leyin e lo ti toro te fe so
ero ma ba yin ati so tori epe epe osiwe ejo no npe ro ejo no npa epe ro nibi ta ti ma mu wi pe lizi o yan ise yen layo ijajija ajaka o yan layo ni fura lo se so eje pa pe ta won ya bo gbe jade fura lo se so ni pe ati pari o boye mi ni mi ori o mi ro pe ase e ma flag wa mo now mi ro pe ari video kokan ti yabo se ni eyin igba yen to ti da oruko e abi to ti throw shade si e abi to ti se update fu e mi ro pa ri lati igba yen ka ri lati igba yen bo tori pe ilara to wa ni ara e si fola o le ma ba yabo ojoja bo ti fola ba kuro ni odo yabo ojo lola e ri pe lizi afi sile ti fola ba ni poke o lola o fola yabo ojo le fola kuro lodo e lizi afi sile tori pe o ri fola pelu yabo ojo ni wahala to wa ni arin won ati yabojo lo se di pe dodon afi ko ku lo se di pe dodon afi ko da bo se da ti fola ba tu wa lodo eyan mi lola eni ya tu di cheese lover gbogbo esu to ka si yabojo lorun ni si labere si ka seni yen lorun gbogbo ibi ti fola ba ti lo ni kilode kilo sele mi ro pa ri gbo ni bi kan poke fola ati lati won jira won do mi ro pa ri gbo ni bi kan pa won jo wa bi ko won bara won soro won se kini kan kilo de te pe iwa laye fola o je isoro fun wo kilo de pe iwa laye fola je isoro fun wo te pe isemi e bayi o npi e ninu olohun o foko mo ti e iko ti mo so niyan o ti manipulate awon followers e de bi pe ori elomi ti yi ninu won won ni ironu meji mo eyan ma rojo fun yin ni gbogbo gba wi pe won se le fo hun won se e de ni ironu ka ibere pe kini won se kilo ni ti ya pe won nikan na se gbogbo e fun se business da yin po ni no se le pa emi e se okowo pamo ti won lowo no se le pa emi e abo ba won tomo no se le pa emi e e ni ronu be e wa ja ojo te ba so pe ke correct e bayi epe lo ma gbe yin se e de wo pe fe jaku ta wa no demonugo ninu eyin te ntele ata awon to so fun yin po hun demonugo awa ma ton yin eru ma ba yin ati soro eru ma ba yin ati correct en te ntele iru ife olori buruku won niyan won ni to mo ya meji ba wole ton rerin jade won ton ra won ton ba koroju jade won bara won so nkan to njo ti toro no bara won so e wa nto e jo nto ra yin ko ma ba fe jo isu baba labule olori buruku wo baba labule ofowo lo wa nbi kankan eh gbogbo bi mi se soro e amoye nkan ni mo foju foda pe wo oro lizi mi fe sojare oun na mo ninu flakase to nse ti lizi lohun bere to nse to ba fe joko seyin to ba fe tunro a ranti nkan ti mo se fun ko sogbon to fe dasi se to ni bon ni omi ni o mi na won rin ni won rin ni to ran ro pa siri ti bo tori e lo se ma npe mi awon koko wa teyin eyan ofura si mo n bo lori oro ti mo n so lo lori oro ohun atawon awon to n se godmother god kini kan fun mo n bo lori e e ma je kan ri wa flag awon koko wa ti e fura si o de ye ke fura si
mori kini kan ni odo me bo mori comment ko ah olorun je ki ri olorun je ki ri skill gbe soju screen mi mbo ah ti mo se fe sa no se be mi se be Ọ̀ṣẹ́pẹ̀ tó fẹ́ ṣẹ́fẹ́ nìyẹn. Ó ní ṣó dìgbà tí wọ́n bá gbé òkú Fọlá tó wá fi kọ́ òun lọ́rùn kóhun tó máa sọ̀rọ̀. Kí ló dé tó máa ń rọ ikú ro àwọn èèyàn? Fọlá ń bá Ìyábọ̀ Òjó ṣe, níbo ló ti papọ̀ mọ́ ikú? Mo wá máa rán yín létí nǹkan kan. Nígbà tálùjọ ṣẹ̀ṣẹ̀ kúrò, nígbà tí àlùjọ tó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dún ẹ̀, tí àlùjọ tí màmá fún àlùjọ lọ́wọ́ lọ́dún náà, tí màmá fálùjọ lọ́wọ́ lọ́dún náà, Lizzy jáde ṣe ṣó kan, àwọn èèyàn fọkàn sí ṣó yẹn. Ó ní pé ṣe ti ń rí o, ó ti kúrò lọ́dọ̀ òun sìn o, torí tẹ́sábọ́ọ̀dù bá pa á, kẹ ẹ má sọ pé òun ni o. Ẹ̀yin tẹ bá ti máa ń wo ṣó mi dáadáa. Lẹ́yìn tó ṣe ṣó yẹn, mo wá jáde. Mo wá lẹ́yìn èèyàn. Ẹ fi àlùjọ, ẹ fi kọ́ lágbájá báyìí lọ́rùn. Torí ó ṣe ṣó yẹn léraléra, nǹkan ẹyọ̀kan tó dẹ̀ sọ nìyẹn. Mo ní ẹ fi kọ́ lọ́rùn. Nǹkan kò gbọdọ̀ ṣe. Kò pa lálùjọ ń gbé àwọn fọ́ìsìtò tí kọ́ jáde, tí wọ́n dẹ Akìlà sí tó ní kán pa tó gbé jáde tó wá pí ẹ̀. Mo tẹnu mọ́ ṣó yẹn. Mo ní nǹkan kò gbọdọ̀ ṣe àlùjọ. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí update. Àwọn èèyàn wá ń ṣe update. Àwọn èèyàn wá ń ṣe update. Ẹ̀yin tẹ bá máa ń wo ṣó mi, ẹ máa rántí. Irú ẹ̀ ni nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ó ti ń sọ kinní yẹn léraléra pé tí Fọlá bá kú, ṣé kán wá fi kọ́ òun lọ́rùn ni? Ó ń sọ léraléra pé gbogbo àwọn tí Ìyábọ̀ Òjó bá ti mú mọ́ra náà máa ń kú. Ó ń sọ léraléra. Mo rí kọ́mẹ̀ntì yìí o, mo rí mẹ́sẹ̀jì yìí. Mo máa reply yín later ìjọ. Ó láwọn tó bá ti mú mọ́ra ló máa ń kú. Ìjẹ́ ẹ̀ lè ká ẹyàn kan àbí èèyàn méjì tí Ìyábọ̀ Òjó mú mọ́ra tó kú? Ṣé Ìyábọ̀ Òjó ni Mohbad ń bá ṣiṣẹ́ ni? Ṣé Ìyábọ̀ Òjó ni? Kò yé mi ni o. Wọ́n dẹ̀ ní iṣu àtẹnumọ́rọ̀ ò kí jóná. Ó máa ń sọ kinní yẹn léraléra pé Ìyábọ̀ Òjó máa tún pẹnu so. Ó máa pẹnu so. Òun ò lè jẹ́ kó fi kú ẹ̀ kóhun lọ́rùn. Àwọn nǹkan kan wà tí ibi tí Lizzy bá ti ń ṣe pè nìkan lẹ máa ń gbọ́. Àwọn nǹkan tó bá ń sọ gangan tó jẹ́ nǹkan tó yẹ kẹ́ mójútó fún èèyàn tẹ́ mọ̀ bí ẹni mọ owó tẹ́ mọ nǹkan tó lè ṣe. Ó yẹ kẹ́ mójútó. Ó yẹ kí Ìyábọ̀ Òjó fúnra lára ẹ̀ kó mójútó. Ọlọ́mọ ajá sóre dáràn. Dorcas ẹ mọ̀ pé orí ló kó yọ. Ore ló ṣe o, ẹrí pórí ló kó yọ. Ì
Iyabo Ojo fure o ye ko mu oju to that statement to man so o so lori show e na o tutu so o man so dada ti o ba ni so mo ni gbogbo kini ya won koko wa to man se mo man ri bet mo decide pe wo oro lizi te ba ranti lati igba ti ti mo ti soro e last show kan ti mo se ti mo fi wonde pelu bo se man soro yoruba pe awon yoruba se gba awon yoruba sawo mo de ri pe leyin igba yen to ba fe soro yoruba o ma la pe ko nse gbogbo yoruba o ma la dada pe ko nse gbogbo yoruba o ti lizi ba se show merin o ma soro yen ninu meta ninu e ki lo de to wa je pe iku patapata nkan to le sele ni pe ki yabo ko le fola kan ma bara won se mo pe se wo loro ku to je pe gbogbo gba iku pe to ba ti ku won wa foku e ko hun lorun se ko mo ma soro se ko ma pariwo to ba ti ku eh ti ji so ba ti pa a ma lo daruko ni se fola mo this lover ri to fi ma se se bodo ya bojo ni gbogbo wa tin ri se bodo this lover ni gbogbo wa tin ri se bodo ya bojo ni gbogbo wa tin ri mo ki sister mi merci sholi Moki, Eve Maria, Moki. Ado ya bojo ni gbogbo yin tin ri ni gbogbo wa tin ri ki lo fa oro iku ki la gbe lo ki la gbe bo to fi di pe to ba ti pa o won wa foko ma lo foko eko mi lorun to ba ti pa o ko ma lo foko eko mi lorun e fi foko ti lorun e fi sori to ba je wi pe ko si nkokon mi ninu e iko te tin fa bo to ti pe se bi po ri fola fi fola sile bo ba se ri ko se le aye koko e ẹni tó bá ṣe wọn fẹẹ sùn jẹ ni wọn fẹẹ ṣe kinní kan ni kòkun ẹ fọlá ò ní ikú kíkú kankan bí ò ṣe yíyẹ bí nǹkan bá ṣe fọlá bá ònà ṣe fọlá fi àgbè báyìí tó bá jẹ kó ti yọ owó ẹ lọ fọlá tó bá jẹ wípé o ti yọ owó ẹ pátápátá lọrọ fọlá ó ti jẹ lẹyìn fọlá báwo ni ìpàdé fọlá tó máa rò sí ẹ tí ò bá jẹ kó ní nǹkan tí wọn náà tó ń ṣe lábẹ́lẹ̀ tọlọrun ju ẹ lọ báwo ni ìwà láàyè fọlá ṣe jẹ problem ẹ lizzy kò yé mi ni o ọrọ yẹn tí ó ti ń ṣẹlẹ léraléraléraléra mo dẹ rí pé èèyàn ẹ wà kíyèsí ọrọ yẹn ìjà tó ń báyọ ìyàbò òjò jà ṣé ó ṣe rí ìyàbò òjò ni ṣé jesus lover ṣe ń blọọgì lizzy ni kò ṣe sọ fún yín pé ìyàbò òjò ni jesus lover kó tó di pé fọlá lọ síbẹ̀ ọ̀rọ̀ tí ìyàbò òjò dá lọ́wọ́ ẹ̀ kojú pé ó polówó heartbeat lọ ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé lizzy ẹ ti ẹ̀ fi jọ́kan ràn lọ́wọ́ kẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó fa ìjà láàrin ìwọ àti ìyàbò òjò pẹ̀tọ́rí pé ẹ fẹ́ jà ọ̀pọ̀lọpọ̀ nínú yín ayé ẹlòmíì ti bàjẹ́ toró ti fi ọwọ́ ara ẹ̀ fa ogun ogun tí ó mọ̀dí tí ó kọ́ lọ́wọ́ tí ó kọ́ lẹ́sẹ̀ ó ti fi fà á ó ti fi fà á sórí ara ẹ̀ ó ti wá ná ọlọ́run léra ẹ̀ lórí ẹ ràn lizzy lọ́wọ́ ẹ̀yìn tẹ̀ntẹ̀lé ẹ fi ọjọ́ kan bèrè pé bẹ́ẹ̀ bá sọ ọlọ́run la ẹ pé lẹ́yìn ẹ ní pé kí ni nǹkan tó fàjà láàrin òun àti ìyàbò òjò ẹ sọ bẹ́ẹ̀ torí pé ààrẹ ni tó máa ṣe bí màmá ṣe ṣe ń gbà kan òun ló tú àṣírí lizzy níbi ọ̀rọ̀ tó yìn ìjà yín ò bá máa lọ ni torí kò sí bó ṣe le tó nígbà yẹn àwọn èèyàn sì gba àwọn kọ̀ọ̀kan sì gba lizzy gbọ́ èkó ò ní sùn táwọn èèyàn bá wá bu anita ẹ bá mọ nǹkan tó ṣe fún mi ni mọ nǹkan tí tó yìn ṣe fún mi gbogbo yín ẹ máa lọ péjọ pa ni tẹ bá mọ nǹkan tó ṣe fún mi ó dẹ̀ ń drag ẹ̀ ó ń drag ọmọ ẹ̀ ó ń drag ọkọ ẹ̀ á ní tẹ bá mọ nǹkan tó ṣe fún mi ẹ máa pa ni ẹ máa ṣe kinní kan ni ìyẹn ní tó yìn tí ò bá jẹ́ ọjọ́ tí màmá gbé wọn papọ̀ sórí fóònù tí ò bá jẹ́ ọjọ́ yẹn lizzy ò rí ẹjọ́ rò
ti a ba ri agba gidi kan na so tun le seru nkan be egbo won ati yabo ojo ejo gbe won papo sori phone e ma jojoro eyin egbe won papo sori phone lori live chat ti gbogbo aye ma gbo egbo won ati yabo ojo papo e je ki kaluku rojo nkan to fa wahala e ri pe asiri lizi atutu emi o ri omo yabo ojo ri mi o si leyin e mi o sa ideyan kokon nkan to ti mo ri online ni mo nsoro lori e e ri pe nigba ti mama se kini yen nigba yen ni oro to yin loro yen to yanju because pa se ni to yin ni fans tawon eyan duro ti to awon akan awa akan be ni mo so awa akan support lizzy awa akan a si support lizzy e lo wori account mi ko gbere gbe ayan fi olo e ma ri picture wedding lizzy nbe toro wa ni o wa pelu mama ngba e ta celebrate e so ke yan to awon eyan to celebrate yan to n cha fun yan ko to pada leyin eyan pe ase wo nikan ni o ma to yi eyin na gbogbo nkan ta yin se yi la wa kan na ti se fun lizzy ri kola dikewa o ti se fun ri kola le ku fun gba yen eni ti o ni nkan ti lizzy o ni ko le fun yin lizzy o layo ko de le fun yan layo ojo ti mo ti stop lati ma gbeja ba an update fun ni igba ti mama gbe ohun ati toyin sori ago lizzy o ma ri nkan kan so toyin rojo o rojo ti ti e bo se rojo lo nse pe da to ko ti toyin to ko ti lizzy nsoro omo to ti bi tipe omo to ti bi tipe nigba yen omo yen wa bi 27 years so yin ni mi o mo en gogo gba yen igbawo la mora o nigba to hun loyun omo yen mama wa bere pa se Florida ni o ni rara wa ni omo ohun akobi roti mi pe to le to yin so pe ko hun si ikun soke awon eyan de ti ja lo rekereke pe ate ba mo nkan to se fun mi te ba mo nkan to mo buruku ye se fun mi gbogbo e ko ni sun gbogbo kini ko ni sun eyin eyan te ba fe se abosi e je ki agbalagba kan na tu se nkan ti ya yen se lodun na e gbe yabo sori phone e gbe lizzy sori phone eni kan rojo ki lo faja e wa mo boya e fe ma jaja yen lo boya e ni ja ija yen mo eyin te n jaja diju ti e n bubi si tori pe o celebrate omo yabo ojo e wa mo boya e fe ma jaja yen lo se bi nkan to gbe fun yin ni se ti gboro lenu yabo e oni gbogbo eyan ko lo le ma se nkan ti lizzy se lola ẹni tó bá ní ojú òun lójú máa ń tì ẹ jẹ́ kí èèyàn kan kó gbé ìyábọ̀ bó bá ṣe lára àwọn àgbàlagbà nínú indọ́stírì wọn ni ẹ gbé ìyábọ̀ sórí fò ẹ gbé lizzy sórí fòn ẹ jẹ́ kí kálukú rojọ́ tẹ bá nípa ń pè wọ́n sínú ibì kan lọ́ọ̀yà kan àbẹ́nìkan ló ń bá wọn yanjú ẹ̀ kò ní yanjú because ẹjọ́ tí ìyábọ̀ ti rò mọ́ tí lizzy ti rò mọ́ ìyábọ̀ lẹ́sẹ̀ àwọn àkan ò gbàgbọ́ àwọn ìkan gbàgbọ́ wọn rò pé òótọ́ ni ẹ gbé wọn sórí phone bí ìyá yẹn ṣe ṣe bí màmá ṣe ṣe ń gbà yẹn ẹ gbé wọn sórí phone lórí live chat kí kálukú rojọ́ káwọn fans kálukú gbọ́ nǹkan tó fa wàhálà ẹ rí pé lizzy ò ní rẹjọ́ rò torí wípé fọlá lọ síbẹ̀ ó polówó heartbeat bra nǹkan tí ìyábọ̀ fi dáràn nìyẹn nǹkan tí ìyábọ̀ fi dáràn nìyẹn ẹ rí pé kó tó di pé fọlá lọ síbẹ̀ ẹ lè gbọ́ orúkọ ìyábọ̀ lẹ́nu lizzy ẹ lè gbọ́ kódà wọn ọjà torí mo rántí pé lọ́jọ́ tí màmá bá wọn parí ìjà yẹn ìyábọ̀ òjò kọ́kọ́ ṣe live chat ó wá pe màmá wọlé tóyìn náà ń rojọ́ kó tó di pé màmá lọ ṣe lórí péjì wọn ó wá pe màmá wọlé ìyábọ̀ òjò wá sọ pé mo pe liz
emi na ti pe list so won ja won ba la won ja tele pa mo ti pe list lori oro yi o ni pe nkan to se fohun o se kini ko to ye de lohun o se be ni mama wa fi pada sori page won na lo sise yen asiri wa tu fun gbogbo awa tan jaje osi lodun na asiri wa tu fun gbogbo awa tan jaja lodun na pe ah so ija ti o ni dile yo nja bawo le se mi le ma rojo ejo gota do ti bayi so won ja tele mo lodo gbogbo eni ti fola to ba ti sumo eni yen ti di ota ota lizi ti e ba fe mo ti e ba fe mo eyin o ma ye se be ti figba kan e ti figba kan se ore fola ri te support fola ege si lizi ti e ba fe mo e pada lo en place fola ti e ko se for 2 weeks ni o e lo e bridge fola ke wa wo boya lizi oni wa fun yin a wa fun yin a ran yin leti nkan tabi ke ti se fun ri a ran yin leti nkan tabi ke ti se fun ri babi ka se operate pelu cheat lover o ma so fun yin igba ye se ri ti e ba se awon kokoko yen e ni ri otito oro ija ti oni pari eyan jaje a ma se show fun yin koni so pe nkan bayi lojo da won po a ma roju eyan kan soso to ba n baja o se lei o se tohun o se lei opolo yin o wa si pe kile yin se fun won e igba to hun so bayi kini wo so ko da ni so fun yin pe lodun bayi o ko ni so fun yin pe lodun bayi iko bayi sele lodun bayi kini ko sele nigba bayi ko ni so yen fun yin bo ohun nikan lo ma se won se lizi o se yan ri laye lizi nikan lo ma se lizi nikan lo ma se iyabo ojo omo e won lo mo ko wa le won se gbogbo nkan ton se nibo lo ti kan lizi awon ija kon wa to je wi pe ikale yin te ntele tori pe mo pe ko like to ti toro tori e ko se ntan e ntan en te ba ti so ti toro ma se pe fun yin kaka temi a ba fun ma bayan se ru e ma pada leyin eni afi ti n ba ti mo ru eyan to je mo ma pada leyin e ti ma ba fi ma tun e tayi a fi ma baje uhun tori mo ni beru olohun eto e le bere pe ki lo tun sele se bo ti ba yi pari ja se beyin le wa se show fun wa pe ko ligi ni ko si ja mo ki lo tun sele to wa je pe awon nkan to ti lo lo wa ran yin leti pada lo ran yin leti pada awon nkan to ti so ngba yen o wa jade wa ni e voice note e Mr. Lawa bawo lo se dawo kini kan bawo lo se dodo this lover kilo kan iya bojo pelu yen o ma todun to tin ja ija voice note yen bo o ma todun to tin ja ija yen bo o ma daruko iya bo ringba yen nibi tori eyin te ntele tori yin o wa ti pe mo mo pe ma sunku kokan mi o wo re wa sori Facebook ekun yin o dodo mi nibi tori yin o ti pe ni wi pe e wa bere lowo e e be se ma soro voice note yin gba kan ko soruko alabirin yin be but eni ti fola ba ti lo sodo e eni yen lo ti dota yin e ran ti bere yen e ran ti ka bere yen lowo e bawo lo wa si je e alabirin iya bojo ye ki dakuruko e ti e ki daruko e rara tele e je ki fola ko tun lo sodo eyan mi lola ko lo odo fun ki akibele lola won tun wa fun won lo n lo ran this lover gbogbo nkan ti won ba ma fi ba loruko je laye fe niyan mi o ri iru e ri laye mi mi ri iru e ri ni aye mi ki nkan joda yi po e gbagbe oro won gboko won gboko okunrin o layole but ki nkan joda yi po ko wa ni dodon ko wa so re dota le ni ma deyin fe niyan tawon eyan ba wa soro titi e wa wa lo gbada ada bi ofowo awon olonbe lo nfo fada bi awon wo lo nfo fe pe
awon wo lo nfo fun ipe eni bi lo poju ninu yin ika lo poju ninu yin se wa ri nkan to se fun yin si o du mo mi o du mo mi oba nla pele Elizabeth oba nla won se fe won fi ran inora eni di o le wa so nita igba ti ti bi si dori gongo emi e ni bi si le soro oun ni bi si le soro bisisi to le soro tori bisi duro ti bisi fi gbogbo alaja fun eyin abosi le lo se abosi bisi o fi gba kan ba jari ko se show fun but eyin te npera yin ni god mommy te n lo mo lizi kakiri abosi le lo se tori e ti se show fun ri ari ninu yin to pe eniyan gogogogon lo gbe laye lowo lo ta sita lo tu sita bi omojo mejo sebi lara awo to fi se ya adebi npe alaso adura to fi se ya leni to ba so pe enikan ni ki fola lo se kini kan fola lo record kilode to ki daruko adebi npe te ba ki salabosi eyi te pe ira yin ni eyan gidi te ni pe ntele te ba ki se amuku meko kilode te bere bere ni lo eje ka dale la ki sadada ka jo da sile ka mo polo wa kale ka wa jo ro to wa nle yi okay for like record abi ti e ba ro ti wi pe this lover ni fola koko lo ba pe ohun fola ma koko jade pa ma koko do ohun fola this lover ni koko lo ba abi be kilode ti oku awon fe je fu this lover ni igba yen ta ba ran ti dada iko ti na je ti abi jade gan to son pa o play online ibi to ti so wi pe efemi ni ke bulizi mi ni pe ke bulizi e ma bulizi e fi lizi sile e kan ba mi bala ji soro ko ma fo awon omo lowo ko ma tojo awon omo mi o foko mo ko ma tojo awon omo I nkan ti agboja ta agbo ledo this lover niyan blogger ni this lover now nkan to ba fi to ma ko le daru awon voice note yen fun ko ma fi se ko ma upload e toro ma fu page ni traffic o ma gbe jade kilode ti fola fola o beyan kokko soro lori facebook ngba yen ko beyan kokko se e ja so ti soro sibi to ti soro ba wa kilode ti fola o ko gbogbo voice note yen fun Jesus lover ko le ra nu gba mo ki sister mi accurate gossip welcome on board kilode ti ko se koko fun pa yen kilode to je gba to di odo adebi npe alaso adura loro voice to ti wo gbogbo awon to nsise lawa fola busy ni gba yen ko se ni to ni voice note kokan lowo ko si eni to ni voice note kokan lowo meanwhile gbogbo gba yen adebi npe tin baja gbogbo gba yen adebi npe nsise lizi lowo common sense ni now speaker ni e o fe wa soro eyan ta orogun e lo gbejo wa o so pe iwa to ko e de ma soro a ma soro ma o ma npe mi ko kon ranti mi ni record e je ki n gbo record e to ba ti pe e so mo bo se record so mo ba se record record e to ba record e ti mo ba gbo mo ma mo bi mo se ma sise yen anu to n wa yen wa ri gba awon eyan le believe e so mo pe celebrity ni lizi so awon eyan le ma believe gbogbo nkan to n so yen so to ba je pe looto ni ke mi le ri ise yen se online ka awon eyan le gba gbo sa si record record oko e se nu yin bu ni eyin ta n jijo si se nu yin bu ni voice note ma koko jade si ori afefe odo adebi npe ni now voice note ma koko jade si ori afefe diola odo adebi npe ni lo ti jade adebi npe alaso adura adebi npe alaso adura de tin ba awon o tin ba lizija oun lo gbe oyun rubber jade oun lo je ka awon eyan ma ro la awon eyan mo pe okay o loyun rubber ko se ni kokan to ronu debe
ko si eyan kokan to ronu debe o lo je ka mo wi pe ko si la ninu ikun lizi temi o de ba eyan kokan so ru eri ko si nkan to kan mi mi o n ba mi o n se ru se be yen temi mi ni so nkan ti mi ba ri ohun lo gbe jade si online ko ki se fola nikan awon ti kini ti ferry awon ti lawo ati ferry o tu gbe awon mi na jade o wa play ohun won eni ti o play ohun e o awon ti lawo ato ti ferry what a flag o ko ki se fola nikan ni ade bi npe gbe wa o tu gbe awon eyan mi na wa ti mi o ba ni ka ti mi ba se mistake ato obirin meta ta de bi npe gbe wa leyin fola pe fola ni e gbo eyan lo foju sara to pe blogger ta mo eyan lo sise blogger ta mo eyan lo sise so fola ni gbo eyan fi oju si ara so eyan e ba e ja lo tu lo sopo ke wa wo ko ke ki lo fa voice note ti fola ba ti so ti ko laye aje terun ba eni ti o lapon to je n to ma je ngba yen lo n wa ti e ba ri speaker ko to n pe voice note ko lizi leni odo ade bi pe lo ti jade wi pe ko ba si eda alaye to ba bi omo ti o ma gbo awon nkan to n so ninu voice note yen ti ko ni se anu fola ero ma npo lori show ade bi pe npa yen ni ero ma npo gidi lori show ade bi npe nigba yen ani alakoko re je n play part 1 a clear part 2 part 3 part 4 part 5 6 se ka wa play fun yin online se ka wa play fun yin online ide n jajo si e be ru olohun ẹbẹ̀rú ọjọ́ àti sùn ẹyẹ jájá orí burúkú tó ń bá ti dorí yín mọ́bì kọ́kọ́ ẹjí kẹ máa sùn bẹ̀tẹ̀ orí pé ilé ẹ̀fún àmọ́ pé ìjàbọ̀ sí ni lizzy ń jà tí lizzy bá wá jà fún orúkọ ara ẹ̀ orúkọ ọkọ àti ọmọ tó wá kílẹ̀ orúkọ ara ẹ̀ adébí pé kò sí lábẹ́ bó ṣe lè wù kó rí kò sí bí orúkọ adébí pé aláṣọ àdúrà ọ̀sẹ̀ ni máa jáde kò sí bí orúkọ adébíyìnpé aláṣọ àdúrà ò ṣe ní máa jáde ó fìgbà kan ní kwame lórí kọjú ó fìgbà kan ní sọjí ni ó fìgbà kan ní jokers ó fìgbà kan ní kò sẹ́ni tó ní dárúkọ nísìnyí ó tún ti di pé ìyàbọ̀ òjò ló ní kó máa rìkọ́dù ó fìgbà kan sọ pé tó yìn ló ní pé kó máa rìkọ́dù ẹ ohun ọkọ ẹ pé wọ́n fẹ́ gbé wá sọ́nlàì nísìnyí ó ti di yabojo voice note yẹn tí adébíyìnpé gbé wá tó bá nípò ológun lórí social media genesis ogun ẹ adébíyìnpé aláṣọ àdúrà ni ṣe ti rí ìdí tí mo fi ní kéèyàn kankan má gbé mi mọ́ra mi ò béèyàn kankan ṣe ṣe ti rí torí tó ti tó bá délẹ̀ á sọ ẹ̀rù kòkò ní bàmí pẹ̀lẹ́ ní kankan mi ní rí pé mi ò ṣẹyàn kankan nǹkan tó wà lẹ̀ là ń sọ ṣé ti rí ìdí tí mo ṣe ní ẹ má gbé mi mọ́ra torí mo fẹ́ máa sọ òtítọ́ ọ̀rọ̀ mi ì fẹ́ parọ́ mi ì fẹ́ máa wò pé èèyàn kan á bínú tí n bá ṣe ṣó ẹni tó bá rí kó bínú kò kàn mí chanting flag ni tó bá ti wà ó kẹ́ ẹ jẹ́ kí n mọ̀ ṣó ti wá ok ṣe ti ń gbọ́ mi dáadáa ṣé kò crack mọ́.
So to walk and see. Okay. All right. Ade bin pe alasu adura lo ye ko koju si voice note to gbe wa ohun lo je ki fola soji ohun lo je ki soji ko wa phone number ki loruko e kan ohun lo je ki soji wa phone number fola ti soji se bere se yen to se ntu die sita voice note to play ti gbogbo eyan gbo ohun o je ka wo eyan support awon to support se tele ni o je ko support mo mo ohun lo je ki doka si da si rinu fracas awon ya se abo si won a se ka won a ri dudu won a pe ni fufun ti e ba lo wo awon show ti doka si se nigba yen ti e ba lo wo gbe body e mo ki yin sister mi ti e ba lo wo e ri pe dokas man so dada nigba ye pe mi o ni problem pelu lizzy mi o ni problem pelu lizzy lawal ati fola lo ba mi bi bai soji lo nsise lizzy nigba yen o ma ni mi o ni problem pelu lizzy lawal ni fo dokas a se show nipa lawal oro lawal ati oko e soji ati ade bi npe awon na sise lizzy nigba yen ki dokas to bere si ni ma ta si lizzy leyin igba ti dokas n sowo fun awon speakers leyin igba ti lizzy n sowo fun leyin igba ti lizzy to n sowo fun awon speakers pe kon ma face awon to n soro tawon yen wa ti fracas bo ti won ma bu dokas ni normal ebu to ma n bura won ninu fracas leyin igba yen ni dokas se bere si ta si lizzy nipo ke se bere se fe se niyan eni to ran yin sele mi ma lo fun ko ki seyin but ko to di pe kini soji lo nse gbogbo kini yi ko nse pe won fi n boyan lasiri iko ti mo ri ni mo so mi se daruko ba nla nisin ki so po ba nla ni o ba nlo da si mi se daruko ba nla aye igba oro to yin no ba nla ti jaja titi e gbogbo nkan ti mo de so yi lo wa lori YouTube e lo wo e ri gbogbo show ti doka ti se gbogbo gba ton bere iko ta won yan wa lo weapon ton lo to fi n ba lizzy ja ade bi pe lo n pe fun lo n pe kale mi so pon lo pe fun won ninu inbox o o n se show lori live chat lo tin play awon voice note yen se bi gba yen ni pass upon da ati ade bi pe na di ota to face ara won pass upon da defend emi e fe bo nigba yen pass upon da defend emi e fe bo nigba na tori ti bo passport da ba ti se to ti fe pari ko ti defend agbe lizi wole eyin te ba ranti agbe lizi wole lizi na wa so nkan pa e ade bi gba ko tu ju mi ni ti e ba ma ti ba ranti dada eyin te nja ijo shi mo shi liye se gbogbo voice note ti fola n play nigba yen nibi te ti fura leleyi se ko n se awon oro to sele ni time yen gogogogan ni won gbe jade to n play se ko ki se awon oro to sele nigba yen ni ade bi n pe n gbe jade ti fola n send si ti won play ti won play ewo lo je voice note titi fola ti record tipe ton wa gbe wa ton pada lo nigba ti isele ta ma ni pe fola ti n record oko e tipe toro mura ija ti o ba je pe speaker kan lo so fun pe kawon eyan le gbo alaye e oni lati ma record e kawon eyan le gbo nkan ti won na so oni lati ma record e
tora won ton sise fun lizi awon ton support lizi awon ton lenu ni o agbalagba speaker ni o mo ki yin sister mi funke belo so tun tin flag ni e ko je ka jo ro ka je ka jo ro oro ti o ruju rara ni gbogbo nkan te n so wi pe won gbe wa won play e fo la record oko e o record oko e awon kan to sele ni time yen gogogogogogo lo record awon nkan yen lo record I koko de wa te eyan ranti pe akoko ma mu eni to nje fola a ma mo page e oju fola ma jade sita lizi ni now lizi ni pe a ma koko mo oju fola lizi ni o fe debunk nkan ti gist lover to so lodun na o fe debunk e o wa record baba onile landlord fola won wa lo record landlord fola leyin to bi moton leyin ti lizi bi moton o wa nse show o wa play voice note baba onile yen yen landlord fola o wa play voice note e nibi to wa tin play voice note lo wa so pe eni ta de soro yi o ko mo sese o ko mo bo se sise o afi party e lo wo ri page e o wa daruko page fola lori live chat yen eyi te ba ranti ejo e comment mo ka comment bayi eyi te ba ranti nkan ti mo so yen o fe debunk nkan ti gist lover so won wa play voice note landlord o wa leni ta nso te gbo to sunkun ro lori lori gist lover yen o o ni ro ni o party lo ma lo ko mo sese te ba ri bo se ma mura emi ti mo nsise gan mi o le mura to emi ti mo nsise loju mejeji mi le mura to o wa loke e lo wo page bye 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 fo lati nubu e lo wo bo se mura sojo eni ti ya nje oni e lo wo so je ni ti ya nje ba se mo page fola niyan ada fun yin ba se mo page fola niyan fola o se gbe gbogbo voice note yen ko gbe fun gist lover ngba yen se ba nu lo nwa fola de ti o tin ba adebimpe soro adebimpe tin ba lizija nigba yen adebimpe tin ba lizija igbogbo nkan to de gbe jade e lo listen si e lo gbo gbogbo nkan to nsele ni time yen gogogogogogo non so ninu voice note yen okay ibi ti lati ti so wi pe tojo bo e ibi to so pe tojo bo e se bi ability wa ni o wa na America to lo bimo abi se bi wa na America gbogbo gba yin adebi pe tin ba lizija speaker kan lo ma so fun pe wa ma record e ni o se ranti ni eyin yan speaker kan lo ma so fun fola wi pe ah wa ma record e ka wi o le gbo nkan ta nso leyin igba yen lisi tu jade o se show o fi deep o fa fi debunk nkan ta de bi pe to play lodo titi e ade bi pe wa ta lo npada pe lisi fure lisi mi mo fe ranti mo so ko mo se so ko ti mo so mo ke ranti lisi fure lisi mi to ti gbara tutu jade nibi te ti ma nko lo bi mo niyan eni to koko so la je ade bi npe ni eni to se se bi mo ton se se fun kan e le ri kojo koko ma wa se show e wa duru show to se fure eni si mi leyin to se yen tan no wa sese lo record ore mr lawo ore onisi no wa se gbe record yen jade lati fi ta ko nkan ti lizi so yen ranti now
ti Adebimi pe ba ti se show kan ti ni ti ba ti so kan eyin ba ye ni new voice ni o ti ma jade ni eyin gba yen ohun ni new voice ni o ti ma jade sita kini nkan ta wa nso ti o ba je pe speaker kan lo so fun pe ma record o ma record nkan ta wa no ma sa ku eniyan ti ba nso lenu laso ni gbo oni lati ma report so lizzy to ba fe paro o mo to bo to ba fe paro pe o mo to o to be lati so yen sise lori nkan ti mo so yen wa analysis lori e bere bere lowo bi npe bere bere lowo bi npe je ko so awon date ta awon voice note yen wole je ko so fun e won lo crack I bought some crack. I just got one long crack. Oh, you must have lost it. Hey, you're telling me about my comments. Chatting about Pada. Okay. Eshe. Eri pe nigba yen ti Lizzy ba ti soro pe de lo fi soro but post support da ma stage show lati taku Adebi pe won wa pe Lizzy sori e won wa won lo ti wa okay nada lo tun ko pon crack won wa pe Lizzy sori e Lẹyìn ti post support da ba pari isu e voice note tutun atun jade sita atun voice note tutun atun jade sita kini nkan te nso kini nkan te nso Fola o se ma gbe voice note ati gba te sese se marriage te sese wedding yin ko ma gbe jade ko se gbe gbogbo yen jade lo nigba to di pe Fola bere si ni nkan se pelu speaker lo di pe voice note ti wo one flag ni o flag ni internet ni wa okay ada fun yin let's put mouth nkan ti won ba gbo lodo Adebi npe alaso adura o la won na fi se show ko wa to di pe soji bere si wa die o nwa die o nwa die won gbe ade dollar won gbe gba won gba wo kakiri won gbe won wa Lizzy fura o ma fi soro wi pe voice note ti so Fola to fu this lover ko to so fun ni wi pe e ma drag Lizzy e fi Lizzy sile e ko ba mi bo ko mi soro ko ma toju omo mi o foko mo e ba baba lati fa soro o se wa de gba to di odo Facebook blogger igba ye ni voice note jade lo di pe voice note no fin ja no fin ba post upon daja mo rati igba ti voice note toju obo e jade ti o di pe a fe lo gbowo lowo e kini ko ti yen sele apa fo apa post upon da fun re jabo gbogbo gba yen o ti bi mana o ti wa la America boyo o de ti bi mo bo o ti wa la America to ro jade ninu voice note yen be apa post upon da jabo ni post upon da fin gbe lo fin bere nigba to gbe e wole fun interview wi pe se de su opokunrin ni fe yin lo to se de show pe mi ni fe yin to o bere lowo e be lojo na ki wa ni nkan te so e wa ma fata mo ma ta mo gbogbo eni to ba ti lo sodo Fola
to ran fola lowo awon e lo ran poko record jade awon e lo ran poko record oko e o fi e pa sile o pa lapa lapa se je bi le nja se ti ri pe ija bi le nja nisi e le nja doshi te kon e so mo lomo for nothing to wa je pe ti for lati ni so de le eni ilisi ma wa fu awon ni ti sofa awon na ni ko ma record awon na ni ko pe ho wa laji gbogbo baye ba o sele a gbo ro ho ho awon ti gba ni ti di speaker lo fi okun so ti o wa ba wa ni owo eyan kankan ajo wa de bi pe lo owo eyan kankan ni ori facebook yi ajo wa de bi pe alaso adura tori gba yen awon o gbo ro ho kankan a gbo ro ho ho pe iwo wa nbe o a gbo nibi tori ti de wa jijoshi tori yin o ti pe lizia wa pe a pe eni yi ni jesus over leni a lohun na lo record to ba tu do la wa fopolo yin taludo a wa tu gbe yan mi wa lola a leni yen lo ni kon record to ba tu do tun la eni ti ifola ba tin ba se abi to ba fe baja a ni a leni yen lo tun lo record ori yin o de pe lati joko ke ronu yin pe ki se osiko le nse e wa nti ara opolopo yan ko ise e ti e fi eru aye yin sile e de eru eleru eru sori e tu fa sowo e wa le nsa da bi e pe baba labule olori buruku wo le n pe kiri eh se baba labule ori buruku wo le n pe kiri ejo na bogunro e pe iranse ni ejo namba ro teyan ba je bi ko si nkan to ma sele ko si nkan to ma sele a lu pe temi ba nse show gbogbo gba ti mo nse show lizzy gan awon nkan tori e ni o se lo se ma npe mi because awon bi ko wa temi ma towo bo loro e inu mi de du pe awon iyan wa reason si nkan ti mo so awon iyan wa sise to tori e lo se ma npe mi eyan fi on fi osi o fi nsa yoyo fun yin online on blag nkan sele eni pe ko sele ni dumota o sele niyan eja e faraya e se gbogbo e o jade oni ko ri be niyan leti awon to ba je ko ri be o ri be ko tojo ko to su o de jade o de n blag pe oja ye jona oni iwo lo baba labule awon eyan de n wo bi mumu won so nkankan so ba pe yan ni abi fun rai rai eyan pa ifun yen mo won pe e ni ka bo tori ori buruku to ti ba awon eyan mi won sa pe fun were jo won pa se owo fun were jo ori buruku to ti ba awon eyan to la bule o o je sogo wa ko wa se nu to ba yawo yan mojuto won ni mojuto ikan to ba yawo mojuto no ma fe no ma fe si ko to analyze ni le baba la bi osiwo ta baba fe lo ka nigba ta se fracas bi jeje won a de won de baba la bule won a bi lejo won lo crack ara o won flag ni o ko si ko to se speaker mi a je npo lowo ngba yin
eje ma polowo ta mo ngbo wara mi bi by now e de lo fe crack eje ma polowo ah ah o wara mi mo ngbo yen eje polowo gba Akibi oku e lo se sise o won mo na do koko si yele yele ewo la kon fa la polo lori awo ti o dun wo ile se magic skin care o jura won lo to to awon na se oju lowo skin repair to su awo to ti baje ni tutun won se pedicure manicure facial body scrub body wash massage body wax atoni ruru e e te si bi aye nke si o ni bi omi ewa to ka to to gbedule ka wo e gbo wo tun wo one time ile se magic skin care won ta won pin to sise fun e ke yawo e bi be wa ti se Okay, tin gbo mi. Ever tell of a like. Ise Adebi npe ni. Ojo ti Adebi pe se show. To lawon igbe fu awon igbe show eyan wale. Awon igbe page eyan wale mo ni eh. Se ki ma ka. Se ogbo show ti mo wa se ngba yen o disappear ni. Ogbo show mi ti ba tin pare e bayi to ba ti loruko Adebi npe nu wa report en. Iko ti mo so ko to di pe eno flag pe on crack iko ti mo so ni wi pe nigba mi teyan ba ngboju fu awon nkan kokokokan da ke fi were sile ko se oku ye bo ba se wu were asun oku ya ije ti eyan kokan ba ti soro Lizzie a ma so fun yin pe e ranti nkan to sele ni dumota a ma fi deruba won a ma fi deruba won a ma fi babalabule a ma fi deruba won mo wa so fun yin pe ti o ba je pe gba ta wo pe ki kaluku fi Lizzie sile ko ma se ti e ka ni gba ta fi se ti atara bo show yen ta nse dada ni oro wa lori nkan to so oro wa lori nkan to so ti eyan o ba rin bense won ni be ni sekise ti eyan o ba ti rin to jomo ko pe ni nkan ti o je boya de nse won ni pe eyan be oro dumota lo ja gbo e mo n lo ra bottle ni mo n lo gbra kini ko gbogbo awon nkan to ma n ta o ma so pe container wa n ja fun eni won wa ja oja won wa ja eru e ti kode ko ma si wahala nbe oni kaluku lo mo bo se ndogun aye e iyen okan emi oro dumota wa sele niyan o ti jade oni ko ri be oni po clear ara e iti o ye eyan yo lo tora awon adajo ton awon omo ton ri ton fi gun ejo yen ton danu ton da sigbo ko wa tu ojo ko to su oja yen lo jona ibi ti nkan ti sele si e gogogogan ni bi to jona oun ni bi to jona aimo ye customers no ni now ti won kejo le le won lori oyi ma won yan orisirisi lese onipa won ni oja yen lo jona tori po ma so wipo ki darijiyan o gbianju pe ko lu owa agbara lawon eniyan lori but olodun je ko ba nu pade ni court won de jonu ti ko ba se ri se yabo ojo lo lo tele sodo awon adajo na se folani aba won to no nbeja ori won ni ko gbe se awon na lo to na lo te idisile lodo awon adajo ko fi dejo nu ani be yen lo wa jo lo ninu oja ma pa ma bag lo nla wa ma fi ba mo pe awon ni ti ni ko se be ni jumota won lo wo nkan to sele nbe
sele nbe e o ba le fo fo lagba oloju mo ba nu pade o fa mo kon lo so na si shop won o so ko ba labule kon lo se miracle o so ko bo paro mo eni ah aje ke lana omo ku le ni ta ni omo pa ja na ko mo ye se bo mi jare Won ni fe ka so be yen won a flag e o ma tun so ni iko ta re ka won yan ba e fa yan yan ko ko fa won eneleni lowo shop won pada ka won eniyan gan gbe lo si court ko gbe lo si court tori o fi brag dada o fi brag dada online to ye ka won eniyan wo lo si court ko fun won lowo shop won owo ja won to jona iko to mu baba labule e ko le command ina lati bi to wa pe ki arin bi gbero won de jonu o fa won boys lowo kon lo si poju na ta lo ma be se show ke ma bura yin ori e fo ori e daru ta lo ma be se ru show be yin Se flag no flag don ni o je enri comment mo okay
Okay. Emma, I love and like a job. I got him on solo. Take me back and show you. I told you back and show you. I show you. So you back and shake me. Hey, you ain't me if you want you. Go to and shake me. If you want. Only one queer low lady to motor. Oja de oja. O gbiyanju. E dawo. E lo court. Se awon ton pe eja. Ohun ladajo. Eh? Se awon ni judge to dejo nu. Se awon ton pe eja. Se awon ni awon ni yabo ojo abe awon to dejo nu yen. La rori Facebook. O ni ton ri ton fi danu. O ni nkan ton ri. Pe nkan to fe ko sele si won yen ti o sele tori pe o ki darijiyan. Mo tutu so o wa fun awon boys lowo ko lo sun shop won arin yen lo iko lojona kon lo dana sun shop won a je ke lana omo ku loni tani omo pa jana lo po mo je egun ati ro wole eyin ati ro jade tani o ti mo pe ku to wole leyin ati ro to jade eh mo so ile tori awon to ye pe ton ba ti so ti toro kan wa ma so fun won pe babalabule so ran ti nkan to sele ni dumota se kini kan ko si babalabule were kokon ni bi kokon be ni gbogbo en mo fi so ko si babalabule kokon ni bi kokon o kan ran awon eyan o fa awon eyan lowo kan lo so na si shop won ni bo de se ma fi brag yen. O ye ka won yen gogo ejo wora yin pada lo si court tori won ti leri lowo o man so dada online pe wo lo je ki be jona to ba ra won eyan be tu oro ewewe kon be tu si rewe o man so dada ni online pe wo lo je ki be jona o ye ka won yen dawo na pada si court ke lo ro kon gbe baba labule wa nkan to ri lobe to fi wa rowo eyin to ba nsoro to ba fi obalabule deru ba yin te ba ngbagbo a je wi pe eyin gogo ise owo yin o mo egbe ni fun eni to le para ti o le pa emi babalabule olori buruku kan wa nbi kan lawon eyan drag e lotun lo se to ba ni babalagule to daju iwo ni ma wa se show wa ma pa won eyan bi e funny wa ma pa won eyan bi e funny awa ma fi babalabule deru ba won yan won yan wa ma be iya Sulaimon iyan se ma kan mi leyin okan o ah ma se kini nkan na en je koko yin laya je e ro ti toro le ni le so e wa je ki nkan buruku ma gbile si tori pe eru babalabule n ba won eyan babalabule ko babalabule ni ti babalabule ko ba wa bi ko a fi le kan ko ro e ri bo se ri yen a fi sile abe to ba gbadun o le ma se so ko ma pa iro ko ma se so lojojumo iwo ni kan luwa ni joba n se eh iwo nikan ni wa ni odidi Lagos government won koju si e won ba eja won like e iwo nikan ni iwo nikan ni gbogbo Hollywood patapata iwo nikan no ba ja gbogbo awon eyan lori TikTok iwo nikan no ba ja gbogbo awon eyan lori Facebook iwo nikan no ba ja o de joko ko wo ra pe ki lo nse e se be yen ni wa ise buru ni but o ti paro o ti manipulate won o se show kan ni show mejeji ti mo fe soro npa last week lo se show yen o se show yen ni last week iko olohun ko receipt fa won eyan to sanwo le
Maybe to wa ti lohun ko receipt lowo wa ni eyan kan pe okay o wa ni ohun ti ra lato James K John abi kini kan le ni yen je lo poruko eni yen o wa ni yen lo ti so owo e ton yi o eyin to ku ke mu ra si eyin ko la ti owo won so o wa ni fa so birin yen ase eni yen aso birin o n lo shi fun o ti so owo e ton o ni ai mi ateni yi ati jo nbara wa bo ti pe ti pe won ti mo mi ti pe ati jo nbara wa ti pe ti pe won ti patronize wa ti pe ti pe eyin ge to tun ma se sobi ojo keta o tun wa pada rifa se ni atori o lo mo rara tele tele o ni gba ti awon eyan ba di dago o ninu fracas deni yen fi fe ohun lo wa nbo se debi pe eni yen tori pe igba to ohun deposit ohun odo ko n si ni to deposit ohun ko mo bo se rowo to ku to se san baba labule lo sise yen o tu same person ni o the same person eni yen na wa comment pe thank you Alaja. O wa comment pe thank you Alaja for the testimony mo wo pe ogbeni lati lo ni account yi papa lo ni account ele papa lo ni account yi mo ro ti account yen mi kon mi mo ruko yen lori ni o lohun sese mo ni o ni ninu fracas o leni yen wa so wi pe ha igba ton se nkan ton se fun e bi mo se bere si lo ti mo sanwo leyen 6 months ni mo fe fi so but ona kan si lowo nwa lowo nwa lowo nwa bo wo se nwa yen bayi mo wo pe awon eyan wo wa ninu won bu ton tele arabirin o le polowo oja e to ba fe polowo oja e ku si wahala nbe ku si mi ni problem pelu business e but ewo ni ro iro iro oju ko loju ije talawo soko to n pe won lobirin won ti sowo ton e ti jo wa tipe tipe won ti n tele e bo tipe tipe o de tu di ojo keta o ti dokunrin pada o ti dokunrin o ti je pe igba ton drag e ohun no mu e nkan to se fun gbogbo eyin ti e n tele niyan te fi wo se tori pe eni ti o ba je pe eyan tinu e ti kan e kan ni ma wo show ke ma mu ota nibi te tin wo show ke ma farabalẹ gbọ ki leni yen so kini speaker yen so ki lo n jade lenu e bawo lawon oro e se tali se won jora won nkan to n so jade lenu se to ba so hele ni se bi ko lo ma so lola ro mo de yin asoro agbagbe nkan to so laarin ojo meji sira won eyin yen wa so pe fe ku sibe e so pe fe ku sibe e le blame lizzy pe ko like anamayo wa eni ti o ba ni fe nkan te yin o ba ni eyan le fun yan bisi ni ko lo joko ko lori ara e ta ba so pe bisi o stable nibi oro lizzy bisi stable o fi gbogbo ara ba se koda o tun no owo e o fi ba lizzy se pe se lizzy feran e pada no ojo ti won na nkan ti lizzy wa so nita ojo yen ni mo ti wo pe no e ma so awon kini kan na gbe kini yen awon kini e de ni reni ton raja mi su montaja se le ba fe bere pe se lizzy so ni customer titi mo le looto ni yes mi ni so pe ro because ko to se fracas o sa n se business ngba yen to ma njo se bawon eyan kan lo ra ko n se bora boya ni si o boya won wa ti sa lo mi o mo boya won ti wa sa lo mi o mo wa ma ni bo le ti ri to tin se ru eyin na ero yoruba ni gbogbo wa na wa ma se show wa ma ni ija ti won ja lo fi ntaja mo ntaja mi ni e se show ki fi yin taja e se show ki fi yin taja
epe tomo tomo kini ko se kini ko tomo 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 lo fi ntaja oja ibe ta lo fe ra ta lo fe ra iru oja yen eyan se ka o no si wa loju pe ko si ko ta fe se common sense ni eyin na ero now o ni won won ba okay ni si o eyin ateyan kan a do fa poko ajaja ko wa do do keta ko ni ati le ri sira wa ke wa ma ri omo eniyan mo abi ki le eniyan jona ki wa le ti ma so pe se ti ri kan to se le leyan awon eyan da won fe lo ko ti won lo san mo lo ko ti so lo nbe won da won si le ada o si mo de fa won lowo ko lo sun mo arin yen ina ti jo o wa gbege nje le yin lowo baba labule baba le ni ye baba labule to le padi no la labule kwaju arin bi ti nkan ti sele ni dumota o ye ko le se fa won speakers lo nsoro e kon ma po je lenu o ye ko le se fun awon speakers lo nsoro e kon ma po je lenu awa ma fi deruba awon eyan a ma fi brag se o wa ko gbogbo eyan laye je ni abi eru awon to fe sore leru le ma ba o le ni ma fe sepon ki le fe jada ko ki la fe jada papo ki la fe jada papo iko to se ti mo fi mo e o se mo to ba se mo fi ta ba laye a ma be wo o to o ti papo ni e o de se mo lójú ayé láìṣe pa wo nínú kinní ẹjọ́ da nǹkan papọ̀ ẹdọ̀ lọ sọ́nà sínú ṣọ́ọ̀pù wọn àwọn yẹn ò dẹ̀lé ẹ̀rú ń bà wọ́n wọn lè dá padà sí kóòtù kán gba gbogbo owó ọjà wọn tó jó níná kán gbà lọ́wọ́ ẹ̀ kán lọ bí àwọn ṣó ẹ̀ kán lọ kóòtù ẹ̀ àwọn ibi tó ti sọ pé ìwọ àti bàbá lábúlé lẹ lọ sún ṣọ́ọ̀pù wọn níná wọn ò rí nǹkan kan ṣe sí wọn rí kọkọ ṣe sí ṣé àwọn ìtọ́ fún máa ń dàgbà wa yorùbá nìyẹn pa lójo pa bẹ̀rù wípa bẹ̀rù ìkọ́ ṣẹlẹ̀ àwọn ẹni ẹlẹ́ni pariwo síta ṣé wọ́n ti jẹ̀bi ni ṣé wọ́n ti jẹ̀bi kò tọ́jọ́ kò tó sùn tó dẹjọ́ nù ṣọ́ọ̀pù wọn jóná ó dẹ̀ yé máa sọ irú bí mo ṣe sọ̀rọ̀ èyí sí tó bá fẹ́ dá mi lò nǹkan tó máa sọ nìyẹn pé lọ wo tó ṣẹlẹ̀ ní ìdùmọ̀tà mo máa pe bàbá fún ẹ mo máa ṣe kinní kan fún ẹ mo máa pe bàbá lábúlé lọ wo tó ṣẹlẹ̀ ní ìdùmọ̀tà lórí live chat ọjà jóná odidi ọjà tí ò sọjà kékeré èèyàn kọ́ dẹ̀ ń brag pé òun lòún sun ọjà níná ẹ dẹ̀ rí nǹkan kan ṣe sí ẹ wo orí èèyàn bẹ́ẹ̀ ràn a máa jó a máa rẹ́rìn a máa ṣe olúkòso a máa play bọ́jà yẹn ṣe jóná lórí live chat a máa play bọ́jà yẹn ṣe jóná lórí live chat a máa sọ olúkòso a máa rẹ́rìn inú yín dùn inú yín dùn kò sẹ́ni tó rò nínú yín pòkè tí ò bá ní bó ṣe jẹ́ a ní bó ṣe jẹ́ ìná kan tó lè dẹjọ́ kan tó lè kó ẹjọ́ dànù nílé ẹjọ́ o wá ṣèdájọ́ lọ́wọ́ ara ẹ o dẹ̀ rìn o dẹ̀ yan o dẹ̀ tún fi ń sakọlọ́ online àwọn tó ti ń rí jẹ wọ́n dá láì rí jẹ mọ́ iṣẹ́ tó fi ń bọ́ ọkọ bọ́yàwó bọ́ ọmọ wọ́n dá láì ní mọ́ lórí pé nǹkan ṣẹlẹ̀ sí wọn pariwo síta ẹ̀yẹ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà babalábúlé òfòwò ni babalábúlé tí ò lè gbẹ́ látọjọ́ ẹ̀ tó pẹ́jìyẹ ń dáa jẹ́ tó ń lé aládìyẹ tí nǹkan kò ṣẹlẹ̀ torí ìjà orí burúkú fúráká àdánwò táwọn míì fẹ́ ṣe tí nǹkan bá ti ṣẹlẹ̀ sẹ́nìkan wọ́n á máa ládàbí etí inú yín fọ ẹ gbọ́ngbà tí bí sí sọ lánàá pé òun fẹ́ ṣe operation fibroid òun ní fibroid
je ka so pada bi lo nja ohun na bbc ba tin bonu wahala kan bayi lo nko sinu mi tori pe bbc lo gboju jade ta de ri ni tori pe bbc lo gboju jade to je bbc nikan la ri baba labule o se sanu bbc eh gbogbo eyan alabosi gbogbo gba ta wa na o ti mo ati wa wa na ti ja fun ri gbogbo gba ti a ti mo a ja fun ri ta face awon soji nigba yen ati dokas won fe ba ye je ni mi ti the speaker o update na la man se update la man se ngba yen a de ma support e to ba upload nkan a ba comment sibe awi sibe ka ku sibe e fowo pon won jebe lakisa o npa awon eyan lapasaye awon eyan ti fe di were ton fi so awon eyan di were ori elomi ti o to tin flag a ma gbe ija wa baye lojojumo ija ija eni to lo mu olorun o ti da tori pa awon eyan soro ni awele iyawo sike tori pa awon eyan soro ni be ni mo so fun yin ni gba to ni bon o pada wa soro na o mo nkan to ju eri ngba yen o mo nkan toju eri ngba yen nigba to ni bon tori pa awon eyan soro ton ti pati pe e o tun bere bi se ma se o bere bo se ma se iko to da ma baje to a ba de bi pe omo ma koju si ye ninu ile po n lo se ohun okay mo ti gbo abade bi pe iya ma koju somo po ohun lo se ohun ti gbogbo eyan ma fura sira won aje gbodo to nwe ni kunra aje gbodo to nwe ni kunra so gbogbo nkan ta npo ta eyan po jebe npo jebe lakisa ni ko si kokan ti lizi le se fe ni kokan eni to ba ni otito oro to fe so o lojo ko pe sibi kokan pe yabo kan bere nkan to se fun e ri pe ko ni ri nkan so eni to ba ti ri pe fola lo sodo e awon lo ma npara omo lo ma ndide ija si se fola wa ni gbele aye mo ni eyin eyan gbogbo ona te ba le fi ran fola lowo bo se update ni e se e fi fola iko ta se ngba lujo niyan e fi fola ko lizi lorun mo ntenu mo iyabo ojo lo ma so pa won fe darun si lorun iyabo ojo no ma so pe awon fe darun si lorun e fi fola ko lizi lorun to ba so mi ni so nkan ti mo so o ti so da lai moye gba lo ti soro yen ai moye gba wi pe ohun soro fola tori to ba ku ko ma wa fi ko ohun lorun bawo lo se ma ro kuro e da egbe bawo lo se ma ro ikuro e da egbe ti o ba ni nkan to fe se ki lo ro debe to fi ro pe fola fe ku iyabo ojo lo ma lohun fe baja otito oro be ni mo so fun yin yen o ma n so dada ninu show e o de tu comment si bi kan ti a mebo gbe wi pe tori ti fola ba ku ti won ba pa fola kan ma wa fi ko ohun lorun
eni to ba lori lori ma nfo oju nuno lejo ma nlo ada fun yin jaki jakshi ese ani ti folaba ese e pa comment eni yen ani ti folaba ku to ta folaba ku ani kon lo gbe yabojo fola ti o sick ti o se pe ah eni to sick o ta fe ma roku si oloni sola fola ti o sick ti nkan ko se bawo le yan se ni lati ma roku si ro eyan be ba se se nigba alujo ni yen alujo ku o ta ku o ba lo di pe ta ta alujo ba ti ku to lati pa we lo gbe sabojo ki to fi gbe benu ngba yen ile de fura kini aburo ma roku si eda igbe sara aja na niyan na wa se ara aja niyan wa ki yabojo ko fura olohun ni je ko sore se o olohun ni je ka e se ore se awon oro kon wa to je wi pe o ye ka e ma court to ba nsoro awon oro kon wa to je pe o ye ka e ma pay attention si to ba nsoro lo se ma roku se da egbe omo lomo to kon wa ba ye se ma da ko ri ti ero ko se so fun e o ka won ati oko e mo bi kokon o ti move on pelu life e o wa se won fe pa ni o time kon na bo se so fun dokas ni yen pe tori ton ba ti pa ninu le ton ko fun te ba ranti bi pe ohun mo nkan to fe se o ton ba ti pa ninu le ton ko fun yen ton ba ti lo won wa so pe liti lo pa ohun pariwo ni si o kon ma fi ku eko ohun lorun o nibi ile ton ko fun nisi o ti di yabojo eyin na ero eyin alalubarika te ngbo mi ero bawo le yan eyan ti o to e ti o se kankan wa de joko wa kon ma ronu po fe ku eni ti o sick ti nkan ko se ti o se ku a o le ku loni o le ku lola wa ko joko si bi ko wa de ma roku pe a o le ku o pe a o le ku o won ma fi ku eko mi lorun kon ma le mi mo pa iru irori wo niyan ti o ba je ko n plan e e ma foju fo iru oro be eh ani mo badi ti lo iye abeji ti lo bawo lo se jora won ojojumo lawon eyan nku doro atijo o pelu magic top gbogbo product won lo wa ni cream ati oil e ibi kibi lo ile eja gbaye na ba ni ti oja ranse si o eroja to munadoko lo re awo ile se magic top skin care won ra won dano to kitile lenu se ton se odo won mu rara e ka si won ni number 23 o wa street ajibo e ma je kon gbe show yi lo e je ki ma lo Olorun mi o fero o maraye o fo dodo emi a ma so ti temi emi a ma so ti temi ijale ja ti le foro ya be jija ti te fi ro meni elemo to ba je polo ba wa laye e ma fo laja e ma fi folaja eyan mi emi so yi mo duro kan to gbe mi so lo e je ma lo kan to gbe mi ni so lo mo mo pe won a jade won a ma di bank gbogbo owo to ba jade bo la kola mi la speaker ti mi se pe mo se show ni si over 2 hours mi o se fe da la yoko kan gbogbo owó ẹ̀dá ẹ̀dá tó bá ti lórí tèmi iṣẹ́ ìpè ó ń lọ sórí ọmọ ẹni o àti rándìrán àti wọ́ oníkọjá ibi tó ti ṣe é onífọ́ọ̀mù tó ti ṣe é gbogbo yín pátápátá ń bẹ̀ àtẹ̀yìn tẹ́ iṣẹ́ ìpè yẹn ẹ̀yìn ilẹ̀ ẹni tí mo bá tún ti ráyè ẹ̀yìn èèyàn mo tún padà bọ̀ wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀
wi be ka ku sibe gbogbo won le dake ko awon lo a lo ti pa lenu mo padabi pa won lenu mo padabi oloju wo lo gbe ke eyan je ma e se o bi a alabaro mi lo ya ram ti adowa e je ma gbe awon ko ti se mo ti reyo meji kan ton ti send di receipt si mi awon meji ko ti send di receipt si mejo e ma gbagbe ba se lo mama update abi kin jade wa so lori e mama update so e gba ni te ba ti wo so yi e ba mi wo lati isese bere e gbo ro arabirin yen e gbo nibe se ti gbo olorun aran gbogbo wa lowo e je ki ma feyi se alo kon to gbe so wa lo mo tun ma pada wa taye ba ti wa igba to ba ro emi lorun mo ma wa se so olobirin yen go lo je njade leni so mo tun ma pada wa pele pele a wa pari analysis wa e se mo dupe o.